a ní ọkùnrin ò gbọ́dọ̀ fẹ́ obìnrin. Senate pass ẹ̀, Jonathan sign ẹ̀, wá di wàhálà láàrin òun àti Amẹ́ríkà. Amẹ́ríkà obìnrin fẹ́ obìnrin, ọkùnrin fẹ́ ọkùnrin. Ọkùnrin fẹ́ ẹṣin àbí obìnrin fẹ́ ẹṣin, wọn máa fẹ́ ajá. Àwa ń ṣe bẹ́ẹ̀ nílùú tiwa. Aláṣà, alẹ́kọ̀ọ́, anímọ̀, aṣe òfin, inú wọn ò dùn sí. Akẹ́yìn wa ẹ kú dédé àsìkò yẹn sí káàbọ̀ síkànnì àgbàlẹ̀tò Radio Vision bí ta ti máa mú ìfọ̀rọ̀wánilẹ́nuwò wá fún yín láti gbàdégbà. A sì dúpẹ́ lọ́wọ́ yín àwọn àtẹ̀jíṣẹ́ àti àwọn ìmọ̀lára tá à ń rí láti ọ̀dọ̀ yín. Ó jẹ́ káwa náà mọ̀ pé iṣẹ́ là ń ṣe, a sì yan yín náà láwo látàrí bí ẹ ṣe ń ṣe sàdánkátà wa. A sì ń fi dá yín lójú wípé a ó tẹ̀síwájú láti máa ṣe nǹkan tẹ́ fẹ́ níkànnì yìí. Adéoyè Kànmí ló kọ tèmi. Lónìí ẹja ńlá ni wọ́n wá gbé lódò. Ẹ yẹ kí n máa kí ọ̀jọ̀gbọ́n Yẹmí Farounbi káàbọ̀ sórí ètò fún tòní. Ọ̀jọ̀gbọ́n mo kí yín a kú dédé àsìkò yìí. Ẹ ṣé púpọ̀, inú mi dùn pé dáadáa la bá yín. Ẹ ṣeun. Inú mi sì dùn pé ẹ ṣe dáadáa. A dúpẹ́. Inú mi sì dùn pé ẹ tún ṣe ìlérí pé ẹ máa ṣe dáadáa bí àwa táwọn yìí ṣe ń fẹ́. Ẹ ṣeun. Adúpẹ́ pọ̀ pa pé ẹ̀yin náà pé ẹ jẹ́ wa. A máa jẹ gbogbo gbà nítorí ìdí kan pé ẹ ṣe dáadáa. Ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ yẹ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ ti fi ìgbà kan rí jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Philippines. Lẹ́nu lọ́lọ́ yìí àbí ká tẹ̀ sọ pé ní ọ̀sẹ̀ tí ó kọjá ní ọjọ́ Thursday tí ó kọjá, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí ṣe àfọmọ́rúkọ àwọn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n taari sí wọn gẹ́gẹ́ bí àwọn tí ó jẹ́ aṣojú orílẹ̀-èdè yìí láwọn orílẹ̀-èdè òkèèrè. Mo fẹ́ kí a wo irú process ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti àwọn ìlànà tí ìjọba gbé kalẹ̀ nígbà tiyín àti bó ṣe rí láyé òde òní. Ọ̀rọ̀ jíjẹ́ aṣojú nílẹ̀ òkèèrè, ṣíṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè nígbà tiyín àti láyé òde òní, ǹjọ́ ní àwọn ìbájọ, ǹjọ́ ní àwọn ìyàtọ̀? Ṣé ẹ rí nǹkan tẹ́ pé process kò yàtọ̀, ṣùgbọ́n bí wàá ṣe ṣe ó lè yàtọ̀. Ààrẹ á kọ orúkọ àwọn tó fẹ́, kì í sì déédéé kọ orúkọ náà. A ti bá àwọn ministry, nítorí pé aṣojú méjìlá máa ní nílùúkìlù, kì í ṣe Nàìjíríà nìkan. A máa ní àwọn tó jẹ́ kàríà, tó jẹ́ pé wọn ò níṣẹ́ míì tí wọ́n yàn láàyò ju pé ká ṣàṣojú lọ. Tó bá jáde yunifásitì, wọ́n bá kọ́ oríṣiríṣi ẹ̀kọ́, wọ́n á ṣèdánwò fún wọn, wọ́n á ṣe interview fún wọn, wọ́n á wá fún wọn níṣẹ́. Tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n máa rán wọn lọ sí academy kan tá ti ń kọ́yàn nípa foreign affairs tó jẹ́ ti ìjọba. Tó bá ṣe yẹ tán, wọ́n á padà wá sí ministry, wọ́n á ṣiṣẹ́. Wọ́n á wá tún lọ sí University of Lagos láti lọ ṣe master's degree ní international relations. Wọ́n á tún, tó bá ṣe yẹ tán, wọ́n á padà ministry. Wọ́n á wá rán wọn lọ sí ìlú kan. Tó bá lò ọdún mẹ́ta, wọ́n á padà wá. Wọ́n á lọ ọdún mẹ́ta ní Nàìjíríà, wọ́n á tún rán lọ sílùú mi, wọ́n á tún padà wá. Wọ́n á máa gòkè sí. Wọ́n ṣe ń kọ́ wọn yìí torí oríṣiríṣi nǹkan ló wà nù ká ṣàṣojú. Ìkan ni pé aṣojú kì í ṣaṣojú ẹgbẹ́, kì í ṣaṣojú ẹ̀sìn, kì í ṣaṣojú èdè, aṣojú gbogbo Nàìjíríà ni. Yẹ́nì kò lè ní pé ẹgbẹ́ báyìí ni mò ń ṣe, kò lè ní ìpínlẹ̀ báyìí mo ti wá bí ìbílẹ̀ báyìí ni, àbẹ́ẹ̀sì báyìí. So nínú gbogbo bí wọ́n ṣe ń kọ́ yẹn, wọ́n á mọ Nàìjíríà dáadáa. Iṣẹ́ àkọ́kọ́ nìyẹn pé òun ṣojú Nàìjíríà, o gbọ́dọ̀ mọ Nàìjíríà, o gbọ́dọ̀ lóye Nàìjíríà.
tí o bá wà nílùú tí wọ́n rán ẹ lọ tí ìlú yẹn ń fẹ́ nǹkan kan o gbọ́dọ̀ mọ ibi tí o ti lè rí ní Nàìjíríà. O lè sọ pé tó pé mo jẹ́ Yorùbá mi mọ nǹkan tó ń ṣe nílẹ̀ Haúsá àbí nílẹ̀ Ìgbò àbí nílẹ̀ Ìbíòbíò. Ìkejì ni pé àwọn ọmọ Nàìjíríà tó wà ńbẹ̀ ìwọ ni bàbá fún wọn, ìwọ ni ìyá fún wọn. Ìkẹta ni pé nísinsìnyí kò sẹ́ni tó fẹ́ bá orílẹ̀-èdè ṣe nítorí òṣèlú nìkan, torí ọrọ̀ ajé ni. Kí la lè rí mú láti ìlú yẹn wá sí Nàìjíríà? Kí ni Nàìjíríà nílò tí ìlú yẹn ní? Tó o bá mọ Nàìjíríà dáadáa ò ní mọ nǹkan tó nílò. O sì ní mọ nǹkan tí Nàìjíríà lè fún wọn. Kí ṣàpèjúwe nígbà tí wọ́n wà nílẹ̀ Philippines, àwọn Philippines wọ́n máa ń ra kòkó láti Uganda. Ẹ lè ra kòkó Uganda. Nàìjíríà ní ayé àtijọ́ àgan ni nọ́mbà wà ló ní kòkó. Nàìjíríà ní kẹ́tì máa rà. Wọ́n ṣe wá bẹ̀ sí ra Nàìjíríà nítorí pé mo lóye mo nímọ̀. Wọ́n máa ń ra ẹ̀gẹ́ láti South Vietnam. Nàìjíríà ní nọ́mbà 1 ẹ̀gẹ́ ní gbogbo ayé. Ẹ ṣe lọ́ máa rà ní àwọn tí ẹ̀gẹ́ tí wọ́n ní òní tó yìí lò. Ẹ̀gẹ́ ẹ̀ náà máa lò ní ibi tó ti ń pọ̀ bíà àti gbogbo ẹ̀ bí ṣe mú wá Nàìjíríà ni. Wọ́n ò lépo rọ̀bì ṣùgbọ́n wọ́n ní rìfáínẹ́rì. Láti ìgbà ayé Jonathan, Amẹ́ríkà ò ra epo rọ̀bì lọ́wọ́ Nàìjíríà. Kọ́ọ̀pù ẹyọ kan báyìí wọn ò rà. Àwa ní wàhálà torí pé àwọn ló máa ra epo rọ̀bì wá jù. Àwa rí ibi tá a máa tà sí. Àwa mú wa káàkiri. Ẹ̀yin ní ẹ̀rọ ẹ̀pọ̀ epo ẹ̀ lépo rọ̀bì. Nàìjíríà ní nígbà yẹn ipò keje la wà ní gbogbo ayé nínú epo rọ̀bì. Àwọn la wà ní ipò kìíní ní Áfíríkà. Ẹ wá ra epo. Mú láti ṣètò fún Philippine National Oil Company ká lè wá bá NNPC. O gbọ́dọ̀ lóye, o gbọ́dọ̀ nímọ̀. Tí ààrẹ bá ti kórúkọ jọ àwọn tí wọ́n ti kọ́ ẹ̀kọ́ dáadáa ní kàríà ṣùgbọ́n máa ní political ambassador ńgbà wọn náà máa ń yàn. Kí yẹ bá ṣe yà Nàìjíríà náà ṣe yàn o. A máa ń yan political ambassador nígbà tá a bá nílò òye ìmọ̀ experience kan ní ìlú kan. Bóyá a fẹ́ lọ sí North Korea sìn mọ́dẹ̀lì díẹ̀. O lè gbé aṣojú tí ó mọ̀ pa Korea, tí ó mọ̀ pa Kim Song, tí ó mọ̀ pa brand communism ẹ̀. Ẹ kàn gbé lọ bẹ́ẹ̀. Ká lọ máa ṣe nǹkan tí ò bọ́ sí ni. Nírú àkókò bẹ́ẹ̀ a lè ní political ambassador. Bọ́dà à ń ṣe bẹ́ẹ̀ Nàìjíríà. Látọjọ́ tó ti pẹ́ láti ṣìyẹ a kàn máa ń fi ọ̀nà àwọn kan gbà mí àwọn tí ò lóye bọ̀ torí pé àwọn ló fún wa lówó tá a fi dìbò àbí àwọn ló bá wa ṣe campaign. Ṣé à ń lọ campaign nílùú tá à ń lọ ni. Gbogbo ara máa ń ṣì. Nígbà àkókò tèmi ṣe mo rí nọ́ọ̀sì kan tó ń lọ gbé ṣe ambassador. Kí là ń lọ ṣe? Wọ́n lọ gún abẹ́rẹ́ mẹ́rin. Kò lóye. A máa ń ṣìyẹ ṣe ní Nàìjíríà. Ṣé nítorí pé kì í ṣe olóṣèlú lẹ sọ pé kò lóye? Kì í ṣe torí pé kò ṣe olóṣèlú. Olóṣèlú tẹ́ bá máa yàn tẹ́ pé ẹ kọ́kọ́ wo ìmọ̀ ẹ̀ kí ni specialty ẹ̀ ibo ló lẹ ti nílò ẹ̀. Kì í ṣe nǹkan tá à ń ṣe nìyẹn.
a fi ń ṣe thank you olóṣèlú o. Àwa gbé retired judge tó jẹ́ 84-year-old àwa gbé lọ sí Amẹ́ríkà kó lọ ṣe ambassador. Kí ló fẹ́ lọ ṣe? Ó fẹ́ lọ dájọ́ ni. Kí ló mọ̀ pa Amẹ́ríkà? Tó bá máa rán yẹn lọ sí Amẹ́ríkà, wàá wo ẹni tó ní training ní diplomacy. Tó bá dé Amẹ́ríkà, ṣé ó lè wọ diplomatic circuit? Ṣé a lè wọ Black Caucus ní Congress? Ṣé a lè wọ Under Secretary Africa, Secretary of State? Ṣé a lè wọ bẹ́ẹ̀? Abẹ́ tó jẹ́ pé reception ni wọ́n ti kí tí ó ti padà. So ẹ wo training ẹ̀ tẹ́ ẹ bá tẹ̀ mú ní career, ẹ wo orí training tẹ́ni ẹ̀ ní. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe. Nígbà kan a nílò ambassador ní UK torí pé ó dàbẹ́ ni pé àárín wọn ò fẹ́ gún wọn ò fẹ́ tọ́jú àwọn èèyàn wa dáadáa. A wá pe ambassador Christopher Kolade. Christopher Kolade ó ṣe director general Federal Radio Corporation. Yes. So àmọ̀pọ̀ onímọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti ń kóròyìn jọ bí irú yín báyìí kò sí nǹkan tẹ́ ẹ̀ mọ̀ pa Nàìjíríà. Wọ́n fẹ́ gbé sùmọ̀mí ni o, wọ́n fẹ́ ṣe legal man ni o, ẹ ti sọ níròyìn. Bó ni wọ́n ti ń ṣe ni o, ní Zamfara ni o, ní Ọ̀ṣun State ni o, ẹ ti sọ níròyìn. A ní àwọn agbésùmọ̀mí ni o, ẹ ti sọ ní Matasene, ẹ ti sọ ti Boko Haram, ẹ ti sọ Islamic State of West African Province, ẹ ti sọ Islamic State of so ẹ mọ Nàìjíríà ẹ lè má kúrò mbàdàn. Ká tó a sọ pé tó di Director General onímọ̀ olóye. Nígbà tó wá kúrò ní Director General kí ló wá lọ ṣe? Ó wá lọ sí Cadbury tó jẹ́ British factory. Ó ṣe managing director, ó wá di executive chairman. Ṣé mọ̀ kó ó mọ̀ pa ọrọ̀ ajé pẹ̀lú ìlú Gẹ̀ẹ́sì. Tẹ́lá ní kìlí ẹ̀ wá lọ, ẹ ti mọ̀ pé round peg ní round hole yẹn. Political ni ṣùgbọ́n gbogbo experience ìrírí ẹ̀ ìmọ̀ ẹ̀kọ́ ẹ̀ ó jẹ́ ká kọ̀ọ̀kan sára sí i. Àbí ẹ fẹ́ kéèyàn lọ France, ẹ pé Professor Olúsànyà tó jẹ́ pé gbogbo ayé ẹ̀ òun ló ń kọ́ àwọn diplomats. Yes. He's a diplomat tó ń kọ́ diplomat. Ẹ wá ní kó lọ France, ó dẹ̀ gbé èdè France. Abẹ́ ní kí Professor Jídé Ọ̀ṣútókun kó a lọ Germany. Àbẹ̀wò Professor Bọ́lájí Akínyẹmí tí wọ́n kọ́ ní Temple University, one of the Ivory class university. Ṣé wọ́n pé tó bá lọ bí ìgbà tó lọ lé ni bó ṣe lọ gan báyìí àwọn náà ti máa kan ṣara sí pé amẹni tí ń bọ̀ yìí. So bó ṣe ká ṣe olóṣèlú yẹn bá ń gbà mí Nàìjíríà mo wo list tó lọ yìí olóṣèlú pọ̀ ju kàríà lọ kò yẹ kó rí bẹ́ẹ̀. Kàríà gbọ́dọ̀ máa pọ̀ jù. Olóṣèlú a máa fi ń dí ibi tó bá lé ni. Tẹ́ bá wá president bá kójọ tán a wá fún àwọn SSS ẹ lọ ṣe security check. Bí wọ́n ṣe security check tán ẹni tó kú wà lórúkọ list yẹn o. Yẹn jẹ́ ká mọ̀ bí security check yẹn ṣe dáa tó. Àbí yẹn máa ń ṣe security check kò kú kọ́ má mọ̀ pé ó kú. Tó bá wá ṣe tán wọ́n wá gbé fún Senate. Normally Senate á gbé fún committee yẹn. By tradition ẹ bá ṣe senator rí all over the world wọn Senate ò ní screen ẹ̀.
á kàn ní kó take bow gbogbo àwọn yòókù ó lè tó pé ó jẹ́ ìyàwó sẹ́nitọ̀ tó iná wọn ní screen ẹ̀ ọkọ ló jẹ́ sẹ́nitọ̀ ìwọ ò jẹ́ sẹ́nitọ̀ náà you are not covered àwọn screen wọn kàn ṣe fíṣí fashion bẹ́ẹ̀ mẹ́rin wọn á dẹ̀ screen wọn láàrin wákàtí kan in a difficult situation tá a wà tí Nàìjíríà wà yìí tó jẹ́ pé wọ́n ti kó yẹn wọn akéré níta kò sẹ́ tó kà á kúbi tàtijọ́ mọ́ tó yẹ pé a nílò àwọn tó nímọ̀ tó lóye tó dá wa lójú pé tó bá sọ̀rọ̀ báyìí wọ́n á pàtẹ́wọ́ fún ẹ á béèrè kó ẹ̀ṣẹ̀ kankan. pẹ̀lú ìmọ̀ tí mo ní kì í ṣe pé mo ṣe iṣẹ́ tá a jọ ń ṣe yìí pé mo ti ṣe for over 50 years mo ṣe olùkọ́ni ní yunifásitì Ìbàdàn mo ṣe olùkọ́ni ní polytechnic Ìbàdàn mo ṣe alága adélèta mo kọ kọ́lọ̀ fún sketch mo kọ kọ́lọ̀ fún Tribune mo kọ kọ́lọ̀ fún Ìbàdàn News mo run advertising agency fún 14 years so mo mọ Nàìjíríà mo mọ nǹkan tí mo ń ṣe nígbà tí n débẹ̀ wọ́n béèrè ìbéèrè nígbà yẹn kí ni wàhálà tá a tẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ a ní ọkùnrin ò gbọ́dọ̀ fẹ́ obìnrin Senate pass ẹ̀ Jonathan sign ẹ̀ wá di wàhálà láàrin òun àti Amẹ́ríkà Amẹ́ríkà obìnrin fẹ́ obìnrin ọkùnrin fẹ́ ọkùnrin ọkùnrin fẹ́ ẹṣin àbí obìnrin fẹ́ ẹṣin wọn máa fẹ́ ajá àwa ń ṣe bẹ́ẹ̀ nílùú tiwa aláṣà alẹ́kọ̀ọ́ anímọ̀ àṣẹ òfin inú wọn ò dùn sí wọn á béèrè lọ́wọ́ mi kí ni mo rí sí tí bá lọ Amẹ́ríkà ni màá sọ fún un wọ́n á ṣe ṣàlàyé fún wọn pé òfin méjì ló wà nǹkan tá à ń pè ní international law wà nǹkan tá à ń pè ní metropolitan law wà metropolitan law ni òfin tá a bá ṣe fúnra wa ní Nàìjíríà àwa la mọ̀ bá ṣe fẹ́ sùn àwa la mọ̀ bá ṣe fẹ́ jí ẹ lè sọ yẹn fún wa ṣùgbọ́n international law wà tó kárí gbogbo wa like the law of the sea sí tí a bọ́ sí Pacific Ocean tàbí Atlantic Ocean tàbí Indian Ocean olófin tó gọ́bà gbogbo àtẹ́bá ti bọ́ síbẹ̀ ṣùgbọ́n tó wá ti di 250 kilometres kó dé Nàìjíríà tó wọ continental shelf tó wọ Nàìjíríà òfin Nàìjíríà lọ́ọ́ gbàgbọ́ tájà bá ń fẹ́ obìnrin lu yẹn ọjọ́ ò lè fẹ́ Nàìjíríà ẹ̀yin lè ṣe òfin fúnra ní Amẹ́ríkà bó ṣe wù yín ẹ̀ lè ṣe fáwa torí kan tó bá yín lára mu kò bá wọn ṣàlàyé fún wọn ni wọ́n pàtẹ́wọ́ tó bẹ̀rẹ̀ àwọn kọ́ṣẹ́ kan ilé yẹ ẹ̀ béèrè ẹni tó pé wọ́n jẹ́ ìyàwó gómìnà gan tí ò mọ̀jọ kọjá state ẹ̀ béèrè question wọn ò ṣe dáadáa ẹbí president kọ́ president ṣe tiẹ̀ ní kó gbé list fún wọn tí wọ́n ní kí wọ́n ṣàyẹ̀wò ẹ̀ wọ́n ṣe fi wákàtí 3 ṣàyẹ̀wò ọ̀gá minister of defence ṣé bá máa pa wà ní ìṣòro ni inú ìṣòro yẹn náà ni diplomacy wà náà wọn kà wá kún mọ́ we were the voice of Africa láti ayé Tafawa Balewa wá ni we were the front line state gba apartheid gba wàhálà dé ní Liberia ta ni wọ́n pè ta ló lọ Sierra Leone ta ló wà ní Lebanon ta ló wà ní Somalia ta ló lọ sí Cambodia tí mo jẹ́ ambassador sí policemen la rán lọ 1972 sí Cambodia láti lọ bá wọn suppress military uprising policeman tí ò lè mú yàn lójú títì òun ní aràn lọ 1972 wọ́n ní kú police wa ló suppress ẹ̀ akọ̀ṣe yọ̀bọ̀
àwọn ni ò ṣe dáadáa kì í ṣe ti president. ẹ ṣeun ọ̀jọ̀gbọ́n Yẹmí Farounbi ní October 27, 2021 mo rí ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tẹ́ ẹ ṣe tí ìwé ìròyìn Vanguard tó gbé jáde níbi tí ẹ ti sọ yìí pé kò yẹ kí wọ́n máa yan àwọn olóṣèlú gẹ́gẹ́ bí àwọn aṣojú. Mo fẹ́ béèrè pé ṣẹ́yìn ti darapọ̀ mọ́ òṣèlú kí wọ́n tó yàn yín. ṣé rí ó pẹ́ èmi ti ń ṣòṣèlú pọ̀ nígbà tí mo jẹ́ student University of Nigeria olóṣèlú ni mi. Reason ẹ̀ ni wípé ṣé mọ̀ a ní ideological indoctrination as young people. Marxism, it will be the best. Angba Asher Group will say democratic socialism. So they are public secretary, University of Nigeria. But we don't do ṣiṣẹ́ mi. But mo jáde mo ṣiṣẹ́ tá à ń ṣe yìí. Nígbà tí kúrò ní NTA, gómìnà Ọ̀yọ́ state ní wá bá mi dá tẹlifíṣàn sílẹ̀. Ó ní leader mi ni bàbá Awólọ́wọ̀, ó dá the first television in Africa. Èmi fẹ́ ní the best in Africa. No problem. Iṣẹ́ tá a mọ̀ ṣe. À ń ṣe lọ́wọ́ àti ìṣídédajì election dé. Mo mọ̀ pé tí ò bá sí ń bẹ̀ à lè parí iṣẹ́ ẹ̀. Election yìí àwọ̀ prof. That was 1983. Okay. Ọdún méjì within 2 years mo bẹ̀rẹ̀ television tó ń pè BCS TV à ń pè television service of Ọ̀yọ́ state Ìbàdàn. Ṣùgbọ́n a ní ilé ńlá ẹ̀ tó máa wà níwò tó tó máa ṣe production but news máa wà Ìbàdàn. A máa lo cultural center for large crowd event. Báwo la ṣe parí dream yìí tí Bọ́láìgì ò bá padà wá ṣe? Sọ láti ràn lọ́wọ́. Wọ́n sì ní ó wọlé ńgbà náà. Ẹ tó sì wọlé dẹ̀dá gbogbo ẹ̀rú. And that was the end of the dream. So later, nígbà tí mi ní Buhari lé àwọn military lọ, bá ti Babangida lé Buhari lọ, ó wá ní káwá ṣòṣèlú new breed bá a ṣe wọlé ni. Àwa la ṣe SDP àkọ́kọ́. Èmi ni alága SDP tó gbé gómìnà wọlé ní 1991. So but nípínlẹ̀ Ọ̀ṣun. nípínlẹ̀ Ọ̀ṣun. ìyẹn olóògbé Isiaka Adeleke. Isiaka Adétúnjì Adeleke. Adeleke. Bó ṣe lóun ṣiṣẹ́ mi iṣẹ́ mi rẹ̀. So nígbà tí n kúrò tá à ń ṣòṣèlú yìí náà inú ẹ̀ náà ni mo ti ṣe àwọn fíìmù àgbáàrin ìwà. Inú ẹ̀ náà mo ti ń ṣe tẹlifíṣàn kó lè mọ̀ pé òṣèlú òun ṣiṣẹ́ mi. Àgbélékú, àrélù, ọmọ inú òkú 13 bẹ́ẹ̀ mo ṣe. Èmi ò fi ṣe tèmi lẹ̀. Bẹ́ẹ̀ nínú ẹ̀ náà ni mò ń ṣe lecturer ní language and communication as UI. Tá a kọ́ ní history of communication thought, media planning, media technique. Bẹ́ẹ̀ náà là ń kọ́ wọn ní Polytechnic Ìbàdàn ní communication theory, advertising and public relations. Ṣé tí wọ́n kó mi ìṣòro olóṣèlú? Olóṣèlú tí ò bá ní àdírẹ́sì ẹ máa fún ní iṣẹ́. There is no professional politics. Tẹ bá sọ̀rọ̀ Obama ń sẹ́ mọ̀ pé lọ́ọ̀yà ni now. Yes. He went to Harvard. Òun ló kọ́kọ́ ṣe Black man tó máa edit Harvard Law Review. Kerry George Bush àgbà tó ṣe president
ó lé àwọn tó lè jẹ́ kó wọlé gẹ́gẹ́ bí president wọn ò lè bẹ́ẹ̀ ṣèjọba torí nǹkan tá a fi ń sọ̀rọ̀ lórí rostrum ká campaign ní Mọ̀lété àbí ká campaign lọ́jà ọba ìyẹn kọ́ la máa fi rọ́ọ̀nù maritime or blue economy now. To run the government you look for the best ṣùgbọ́n tó bá wá ní difficulty in diplomacy tó wá fẹ́ tó máa bí àwọn ṣe ń ṣe renewed hope tó máa sọ̀rọ̀ renewed hope with the perspective of Nigeria àwọn wo olóṣèlú torí ẹ pé bọ̀tíkì ó jẹ́ olóṣèlú ni ṣùgbọ́n ó ní education. So yẹ mo ṣe sọ bẹ́ẹ̀ and I believe it pé kò help ìlú yìí tí bá dé bad mo wà ní Philippines I brought 15 companies into this country. I facilitated them. Okay? Wọ́n nílò coal. Mo sọ fún wọn pé the best coal in the world is in Nigeria. Kì í ṣe pé mo fọ́nu. Go to Kogi, from Kogi to Benue. You have the best coal. Tó yẹ pé kò ní smoke. It's not that the coal in Enugu. Knowledge ló ń jẹ bẹ́ẹ̀. I can tell you that. I can tell you pé tẹ́ bá lọ báyìí sá, these are the kind of things you can find. Philippines problem then torí pé wọ́n kidnap 4 of their sailors. Ṣé Philippines is the greatest country tó bá di maritime. Adẹ̀sọ Nàìjíríà àti Philippines àwọn bẹ̀ sí train àwọn ọmọ wa ní maritime economy, maritime naval architecture and shipping. I can say when I was there, 4,000 Nigerian students work because they have 87 universities oníṣẹ́ mi ju maritime. In the shipping industry in the world, Filipino take 47% of the workers. Ẹja train àwọn ọmọ wa náà káwọn náà bẹ̀ sí rí jẹ́ ń bẹ́ẹ̀. So we brought a lot of people, particularly láti south. Pé tí wọ́n ń jà ń gbà ẹ lórí mend. Àwọn ṣe terrorist làbá pé wọ́n náà ń gbà náà. Tí wọ́n surrender ara wọn. We brought them to Philippines to train in undersea welding. Àwọn máa ń sọ pé inú nǹkan tó gbé àwọn ọ̀nù ni pé àwọn ilé elépo tó bí Shell ní Chevron ní Mobil ní tó wà ń bẹ̀ wọn ò fọ́mọ wọn níṣẹ́ but wọn ò lè fọ́mọ wọn níṣẹ́ because they are not educated. So we arrange kọ́kọ́ ọmọ ẹ wá kán wá ṣe 6-month training kán ṣe welding àwọn kankan kéékèèké tí wọ́n ti lè máa ríṣẹ́ ṣe. We did that. I'm not Anijo. And I'm not Shekiri. But I knew we needed it. So I'm not saying I'm the best, but I am saying I want Abama said to budget political, they must be better, they must be different, as good as the career. Torí sìn àwọn tí ò yé wọ́n ní Trump wá Nàìjíríà nítorí crude oil America ń ta crude oil fún wa ni. Last year crude oil tó ń tà sí wa ó grow by 153%. Ṣùgbọ́n àwa náà nílò ibi tá a máa ta crude oil sí. Níṣẹ́ táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ṣe electric car tábà múra kò sẹ́ni tó bá mú epo wa mọ́. So you need people who have knowledge of international economics. Jẹ́ kí n tún lo example kan fún ẹ. Ní southern Philippines tó bọ́dà Malaysia wọ́n ní Muslim.
Philippines fúnra is a Catholic country 96%. Yeah. So problem à ń wà àwọn Muslim here they became aggressive. Their foreign affairs reached me. A mọ̀ pé iná ara gbésùmọ̀ mi náà jẹ́ báwo la ṣe lè ṣe tiwa yìí. And I have to give them advice. But look, ẹ pọ̀ ń Christian, àwọn jẹ́ Muslim kékeré. You have to find a way of incorporating them. Now, they are not as rich as you Catholics. So, ẹ láti wo political system tó máa suit wọn. So, in Bangmoro, tó jẹ́ Muslim yẹn, they run a parliamentary system. Okay. Because easy láti win ní world they have your constituency. Okay. In the other part, they run the presidential system. So they began to listen. He got to a stage, Musa Muni, Majeki Minister wa Foreign Affairs, Fakowa báyìí sọ̀rọ̀. And he came. Ìjọ tó bá wọn ṣe meeting, orí mi wú pé mo jọ ọmọ Nàìjíríà. Because this was a knowledgeable, intelligent minister. Tani minister ń gbà yẹn, Prof? Màrán Jensen, ọmọ Ogun State ni. Okay. He's dead now. Brilliant. Nígbà tí a bẹ̀rẹ̀ meeting yẹn, àwọn the Secretary of Foreign State wọ́n máa lò fún foreign affairs. They follow the American system. Wọ́n jókòó báyìí wọ́n fẹ́ tó bí 900. Àwọn náà jókòó. Torí system tí àwọn ń lò ní pé àwọn mélòó kan wá láti Abuja. Àwa táwa ń Philippines la darapọ̀ mọ́ wọn. Bọ́nsìn wọn kàn kú. Wọ́n lè kó gbogbo wọn láti Abuja lọ. Tẹ́ bá lọ Abuja, tẹ́ bá lọ country kan, tẹ́ bá sọ̀rọ̀ tó ta ló máa follow ẹ̀ ọ́. Àwọn tó wà ń bẹ̀ ṣáà náà ni. Nígbà tí mínísítà wa sọ̀rọ̀, he spoke for 4 hours uninterrupted. Ó sọ̀rọ̀ Bangmoro yẹn. Wọ́n ní problem pẹ̀lú China. Ó fún wọn ládùúgbà. Wọ́n ní problem pẹ̀lú North Korea. Ó fún ọ ní àdúrà. Orí mi dẹ̀ wú. Because gbogbo ọwọ́ ń lọ ni. Bí secretary ṣe ń kọ́ ni secretary fúnra ẹ̀ ń ṣe. Nígbà tó ṣe àmọ́ àti gbogbo àdìdẹ àtàwọn náà ta pàtẹ ọ. That is called good representation. Nígbà tó lọ tán tí n bá yọ sí mínísítì ẹ̀ báyìí bí Ọlọ́run kan yọ ni. Ó ní your Secretary of State is more intelligent ju àwọn Secretary of State àwọn ìlú ńláńlá míì. That is why you must be well represented. But President mi ní problem there pẹ̀lú foreign affairs. Then. Now. Our Okay. president. Okay. Otherwise, to understand foreign affairs, to understand the importance in global diplomacy and global politics, ní ṣaláì ní ambassador fọdún méjì. Má dẹ̀ ṣàlàyé nǹkan tí mo sọ. Bóyá wọ́n ń wò pé iṣẹ́ tí ambassador lè ṣe, pé foreign affairs minister náà lè ṣe. Ìjẹ́ iṣẹ́ wọn yàtọ̀. Foreign affairs minister ó wà l'Abuja. Ambassador wà ní 102 countries. Ajá òun rorò kó ṣọ́lé méjì. Country méje ò dẹ̀ rí bákan. Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí wo Asia. Nǹkan tí China ń fẹ́ kọ́ ní India ń fẹ́. Nǹkan ní Philippines fẹ́ kọ́ ní Singapore ń fẹ́. Nǹkan ní Thailand, nǹkan ní Indonesia, nǹkan ní gbogbo àwọn country yẹn. Southern Vietnam, Southern Thailand. Nǹkan oníkálukú yàtọ̀. Philippines in Christian, Malaysia Muslim, Indonesia Muslim order, Thailand, Cambodia, gbogbo ló yàtọ̀. So ẹnìkan ò lè jókòó kó ló ń ṣe ẹ gbọ́dọ̀ láṣojú. Tẹ́ ẹ bá tiẹ̀ wá ní àwọn bíbí mẹ́wàá kan wà tí ẹ gbọ́dọ̀ ní torí àwọn tí ń ṣayé nìyẹn. London, Paris, Germany, Russia, China, Japan,
South Africa, Okay. Ethiopia, Okay. níbi tí Africa Union ẹ gbọ́dọ̀ ní ambassador bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ni nǹkan ti ń dún. Ẹ wo gbogbo ara ilé ìtànsá káàkiri. Ní March ọdún tó kọjá, Congress America wọ́n ní Foreign Relations Affairs Committee wọ́n ní inú wọn ò dùn sí nǹkan tó lọ Nàìjíríà kò yé àwọn. Wọ́n pe Cathy Bishop tó wà Makurdi jọ wá ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa. Yẹ́dẹ̀ lọ wọ́n pa àwọn báyìí ńjọ́ báyìí wọ́n pa àwọn báyìí ńjọ́ báyìí wọ́n pa àwọn ńjọ́ báyìí fọ́tò ẹ̀ ní fídíò ẹ̀ ní ó dẹ̀ sọ̀rọ̀. Wọ́n pàtẹ́ fún un wọ́n ní kó máa lọ. Ambassador Nàìjíríà tó lè lọ bẹ́ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ tán o ètò tọ́ ni wọ́n pa Christian o wọ́n pa mùsùlùmí náà o wọ́n pa igba mùsùlùmí ní mosque ní Kano o ní ọ̀sẹ̀ tó kọjá yìí ẹnìkan fẹ́ kírun ní Kano tó máa ń láàárọ̀ yẹn wọ́n pa mùsùlùmí ló pa mùsùlùmí tiẹ̀ o kò dámọ́rán kò sẹ́ni tó máa ṣàlàyé yẹ. Nígbà tó dọdún yìí wọ́n tún ránṣẹ́ pé ṣé nǹkan ti yàtọ̀ ní ó ti tún burú sí o níjọ́ Christmas o wọ́n pa 200 million nǹkan o wọ́n pa yìí báyìí ní plate okú gbogbo fígọ̀ ẹ̀ kò sẹ́ni tí ó sọ pínpín. Trump wá gbogbo ilé pé irú ẹ lè máa ṣe irú nǹkan báyìí nítorí òfin tí wọ́n fún wọn láàyè láti declare ìlú kan ní particular concern. China is particular concern, Iran, Russia, North Korea, Ukraine. wọ́n fi Nàìjíríà kún. Bóyá tí wọ́n dá ní ambassador tó ṣàlàyé tó padà lọ sí Congress tó lọ sí Black Caucus bí mo ṣe sọ yẹ torí a ní Black Caucus tí máa ń help Nàìjíríà láyé àtijọ́. Ẹ rántí gbà yẹ Ọbásanjọ́ military mayor of Atlanta. Ẹ rántí pé relationship yẹn ló jẹ́ kí Jimmy Carter wá visit Nigeria. Relationship yẹn ló jẹ́ pé gbà tí Ọbásanjọ́ di president ló jẹ́ kí Bill Clinton wá Nigeria. So ṣe president wá visit Nigeria tó bá ń purọ́ fún ṣé kò ní sọ pé kò rí bẹ́ẹ̀. Ambassador kò sẹ́ tó sọ̀rọ̀. Gba Trump wá sọ̀rọ̀ tá a wá ń wọ èèyàn tí ẹ wá sáré lọ o ẹ wá lọ mo fi ṣàlàyé nǹkan tí mò ń sọ ni Minister of Foreign Affairs ò lè ṣe é Abuja ni ó jókòó. Ambassador méjì la máa ń ní ìkan máa wà fún America tó wà ní Washington ìkan máa wà fún United Nations that is it adẹ̀wà tún ní sub apẹ́ America sí mẹ́ta tóró tóbi àní sub they are not ambassador ó lè jẹ́ deputy ambassador level àfi wọn síbẹ̀ torí àwọn ọmọ wa náà dẹ̀ pọ̀ mẹ́ sọ́dọ̀ ń ṣoríire. Pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí Prof a rí i pé iṣẹ́ jíjẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè iṣẹ́ gidi ni. Kì í ṣe iṣẹ́ fẹ́ẹ́ tó fẹ́ rìtáyà. Ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tá à ń wò yìí pẹ̀lú àwọn ìṣọwọ́ àwọn èèyàn tí a rí orúkọ wọn lẹ́nu ilé tí Ààrẹ Bọ́lá Tinubu ṣe yìí ṣe rò pé wọ́n lè ṣe àwọn iṣẹ́ tẹ̀ ń sọ yìí. Ara àwọn tó lè ṣe a rí ọ̀pọ̀lọpọ̀ tó lè ṣe àwọn kan wà ńbẹ̀ gan tí wọ́n ní temperament ṣe rí ambassador president ni tó bá land báyìí wọ́n á darí kapẹ̀ fún ẹ àwọn sójà ó tó báyìí àwọn sójà ó báyìí wọ́n máa bẹ́rí wọ́n náà rọra máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. There is a comportment tí ambassador gbọ́dọ̀ ní in that foreign country because you are representing the president, the people, all of Nigeria. Kì í ṣe tó máa kàn déédéé bínú pé ṣé o mọ ẹni tí mo jẹ́ ni who are you rẹ ṣiṣẹ́ ni ẹ̀ ṣiṣẹ́ tí ò ní temperament
tó máa dúró sí street of London tó máa fò sókè bí ọmọ garage. Ẹ má bínú ẹ̀yin ọmọ garage yẹn dáadáa nìyí o, ṣùgbọ́n iṣẹ́ tí ilẹ̀ ń ṣe. So ẹ wo comportment, ẹ wo temperament, ẹ wá wo knowledge, maturity. ẹ wo maturity, ẹ wo communication. Yorùbá ní ọ̀rọ̀ máa fa kinní kan lápò, ọ̀rọ̀ yẹn náà tún lè fa nǹkan míì lápò. So gbogbo líle máa marry together. Ara àwọn tó wá ṣẹlẹ̀ tó wà mẹ́ rárá àwọn kan tó tẹ̀ kó wà mẹ́ rárá. But báwo ti jẹ́ pé I rub your back, I rub your... ó ṣe fún mi, èmi náà ṣe fún ẹ. Kì í ṣe bẹ́ẹ̀, kò ní help méjì wá. For example, ambassador tó bá lọ South Africa must be so respectable. Torí ní South Africa, Nigeria ambassador is like a deputy president nílùú wọn. Tó jẹ́ pé in times past, nígbà ayé Mbeki, nígbà ayé Mandela, gbogbo ẹ̀ wọ́n máa pe ambassador ẹni pé this weekend come and spend time with me, because they want the support of Nigeria. Ẹ wá gbẹ́ ẹni tí ó yé sí, tí ó understand, it will work. Àbí a country like China, táwọn bá deal a lot, Yes. you're not going to send somebody tí ò ní economic knowledge of the realities of Nigeria, tí ò they understand the peculiarities, sensitivities ìlú yẹn. That country doesn't take, wọn ò mú corruption kékeré náà. Anybody, they kill him. Èyí máa fi 20 ọdún lọ sí kóòtù níbí. Àwọn ò pa ni. And sometimes half of the Chinese stay in prison time no one serve Nigeria now. Instead of loading their prison, go and work. They come down to come and do your railway. And you have to understand them. Tẹ́ bá bèèrè lọ́wọ́ àwọn èèyàn wa tí máa ń lọ sí China lọ ra ọjà, wọ́n á sọ fún ẹ pé tó bá ọ̀dà ọjà ní China tó ní kán kó sínú wọ́n máa ń kó sí báyìí tó dàbí tírélà báyìí, tó o bá dúró síbẹ̀ kán kó sí lójú ẹ̀ kán tì í kó mú kọ́kọ́rọ́ ẹ̀ sápò nǹkan mìíràn ọ̀bà nù ẹ̀. Wọ́n yọ inferior fún ọ. Àwọn ní òbéèrè lọ́wọ́ ẹ pé oògùn tó fẹ́ ọ́dà sí Nàìjíríà ṣé jẹ́ nílò fẹ́ àbí 75% àbí 50%, torí kò pọ̀ lọ́dọ̀ wọn náà. So gbogbo ilé ló gbọ́dọ̀ understand. Àwọn èèyàn àdá ìlú náà wọ́n á gba 50%. Wọ́n á fi kó jáde ni o. Owó quality 100% náà wọ́n á kó jáde o. 25% náà kò wálé. Shock náà kò wálé dípò oògùn. Wọ́n ti understand wa, wọ́n á bá wa ṣe bá ṣe fẹ́, ṣe fẹ́ ìlú yìí lẹ fẹ́ lọ pa. So gbogbo ìlú ló ní peculiarity tẹ́ bá sí lọ gbọ́dọ̀ understand. Americans are loud. Wọ́n máa pariwo. British ò ní sọ̀rọ̀. Yes. The French, they're looking for beauty. So gbogbo peculiarity la gbọ́dọ̀. But sometimes now, tó bá send list yẹn lọ sí Senate won't be turning anybody lọ. Àwọn tí mo rò pé wọ́n mọ̀ ní àwọn mẹ́ta tó kọ́kọ́ fi ránṣẹ́. Wọ́n ní kàn lọ France, kàn lọ America, kàn lọ UK. That's a better team. They were all diplomats, intelligence people. And in this difficult situation to our pẹ̀lú America, we need somebody who's been a director general of NIA, so he has knowledge
of intelligence gathering a lè gather náà lọ́hùn-ún because every embassy tá ní ló ní NIA you must gather intelligence about that country for our own country too. And that is why in most countries tó bá lọ embassy tó bá fẹ́ gba visa they are intelligence agents ló ń ṣe visa yẹn because they don't want the ruffian to come to their country. Wọ́n fẹ́ tí ó wà á dàlú wọn rú tí ó wà ṣe bòkúbòkù fún wa àbí tí ó wà bring terrorism. So these are things. God will help Nigeria, I think, and God will help our president. ẹ̀yin èèyàn àti ẹ̀wọ̀ wa tí ẹ sì ń gbọ́ wa dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ̀ ń tẹ̀lé wa nìkan nìyí ohùn àti àwòrán ọ̀jọ̀gbọ́n Yẹmí Farounbi náà lẹ ti ń wò tẹ́ sì ń gbọ́ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí. ọ̀jọ̀gbọ́n Farounbi ọ̀pọ̀ àwọn èèyàn gbàgbọ́ lẹ́nu ọjọ́ bíi mélòó kan yìí pé ìṣòro tó bá ẹgbẹ́ òṣèlú PDP wípé kì í ṣe pé ó ṣe bẹ̀rẹ̀ ẹ̀yin náà jọmọ ẹgbẹ́ òṣèlú PDP pàápàá jùlọ ńgbà tí ẹ jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ Philippines ǹjẹ́ ẹ ti ń gbóòórùn yìí pé ọjọ́ iwájú PDP ó rí bó ṣe rí nígbà táyìn wà bẹ̀? Ṣé ẹ rí àwa òṣèlú mọ́ sí àti di àgbà bí ó ṣe dá lókù nígbà tí a dá PDP lẹ̀ tá bẹ̀rẹ̀ ní 1997-1998 pẹ̀lú G17 to G34 kí tó wá di PDP group márùn-mẹ́fà ló parapọ̀ group kìíní wọ́n jẹ́ African National Congress àwọn Siroma àwọn Sunday Awolowo. ṣẹ́gbẹ́ òṣèlú ni wọ́n. bẹ́ẹ̀ ni. ok a jẹ́ pé mẹ́jà náà ló form PDP. They were not registered. Okay. So a lè pè májà. Okay. Then there was the PDM tí àwọn follow Yar'Adua under Alhaji Sakaita. Nígbà yẹn there was Afẹ́nifẹ́re, there were People's Consultative Forum, Bọ́lá Ìgè ló represent wọn gbà náà. There was the Social People's Party, not also registered, Solomon Lalo. Okay. There was the People's National Front, that was Alex Ekweme. That's our new breed. Lájọ papọ̀. Kò sí ideology. Okay. The ideology ta nígbà náà ni pé a fẹ́ dá ẹgbẹ́ tó jẹ́ pé yóò fẹsẹ̀ nílẹ̀ tí ò ní jẹ́ kí ológun wá mọ́. We are not looking for left or right or center. We are looking for ẹgbẹ́ tó máa formidable tí ológun ò ní lè mì mọ́. That's number one. Number two, ẹgbẹ́ tó máa formidable tó jẹ́ pé àníyànra wa jẹ́ a máa rotate president látòkè sísàlẹ̀. Torí parí pé in the 28 years of the military, South wọ́n lò oṣù mẹ́fà Ìrọ̀nsì, wọ́n lò ọdún mẹ́ta àtòṣù méje Ọbásanjọ́, gbogbo ẹjọ́ ọdún mẹ́ta ọdún mẹ́rin àtòṣù mẹ́ta nínú 28 years. Okay. Ìlú ọ̀nà tí ń ṣerú yẹn wọ́n lọ sí ń bẹ̀ wọ́n ní báwọn náà ṣe pé a gbọ́dọ̀ wà ń bẹ̀ náà ẹni tẹ́ bá máa pé ipò yẹn náà tí ẹ̀ jẹ́ kí n wà ń bẹ̀ ẹ̀kan nìkan jẹ́ àwa agree pé látòní a máa rotate ni tí náà bá ṣe sáfà ṣe sáfà bá ṣe náà bá ṣe ó jẹ́ ìkan méjì. Ìkẹta ni pé sáfù ló kàn tó gbé ẹ ti fẹ́ jẹ wá run nǹkan tó mẹ́ta tá dìbò nìyẹn. Ó ládẹ fi ṣe election tá fi win governorship 28 ńgbà náà wọn cross over o wọ́n dìbò wọn lẹ́yìn àwa ṣèjọba gbogbo wọn wá gbà pé sáfù náà ní tòótọ́. Ẹ rí i pé Nàìjíríà ń gba àwọn méjì ló dìgbò
Ọbásanjọ́ àti Fálàì àti Fálàì. ayókù kò sí. So gbogbo Nàìjíríà gbà pé Yorùbá ló ní the president we never have tí ń jẹ́ Awólọ́wọ̀. Yorùbá ló ní president tó win the freest and fairest election tí ó wọlé Abíọ́lá. Yorùbá ló kàn. Yorùbá sì ṣe ọdún mẹ́jọ gẹ́gẹ́ bí ètò wọ́n sì gbé fún Yar'Adua tó jẹ́ north. Ọlọ́run sì ṣe bó ṣe ṣọlá ẹ̀ Yar'Adua kú lẹ́yìn ọdún méjì. Kò sí nǹkan tá a lè ṣe ju pé kí gbákejì ẹ̀ kó gbà. Ẹ rí i pé ó nira gan pé àwọn Òkè Ọ̀yọ́ fẹ́ gbà. Wọn ò tẹ́ ẹ̀ fẹ́ kọ́kọ́ sọ pé Yar'Adua ti kú. Wọ́n fẹ́ máa ṣèjọba lọ lórúkọ ẹ̀. Ká tó bẹ̀rẹ̀ doctrine of necessity. Àwa Yorùbá yìí náà la bẹ̀rẹ̀ doctrine of necessity pé kì í ṣe bí anybody pé president kú. Ẹ jẹ́ kí Vice. Jonathan kó di acting president kó tó wá di president. Ó lo ọdún méjì Yar'Adua. Ibi tí PDP ti ṣìnà ni. Lẹ́yìn tó lo ọdún méjì yẹn tán ó yẹ ká wá padà sí north. Ṣàgbé south ló kò yẹ kí Jonathan seek re-election. Yẹ kó wá padà sí north. Ọbásanjọ́ ti lo ọdún mẹ́jọ south. Ọdún mẹ́rin north ó ti lo ọdún méjì ń bẹ̀ ẹ wá dá padà sí north. Kàn ṣe ọdún mẹ́rin. Ṣé wọ́n ti lo half of a term? Àṣẹ wọn ò ṣe. Wọ́n ní is an incumbent president. Pé òun ló yẹ kó ní the right of first refusal. That was where the error. Ó wá contest. Wọlé ọdún mẹ́rin. Ẹ wá ṣírò. Ọbásanjọ́ lọ ọdún mẹ́jọ. Yar'Adua lọ ọdún méjì. Jonathan lọ ọdún mẹ́fà. Sáàfù àti lọ ọdún mẹ́rìnlá. Ṣé nǹkan tá a agree nìyẹn? Agreement is rotate. Nígbà tí ẹ wá lọ ọdún mẹ́rìnlá tán Jonathan wa tún lòun fẹ́ contest ọdún mẹ́rin sí kó wá di 18 years. Kidnap náà ní méjì. Ṣé rí i pé foundation lè ti wú? Àìṣòótọ́ àìṣòdodo àìlè sọ fún Jonathan pé sorry bàbá ọdún mẹ́rin tẹ́ lò yẹ gan kò yẹ kẹ́ ẹ lò ó. Méjì ló yẹ kẹ́ lò. Méjì pé ló yẹ kẹ́ lò ká dá padà. Nàìjíríà dẹ̀ ṣòtítọ́ torí àwọn àríwá tó wà ní PDP tí ò kúrò ní PDP ń gbà náà Buhari náà dìbò fún, including the national chairman gbà náà, including the private secretary sí president fúnra. Because that was the truth. Ẹ fẹ́ jẹlẹ̀ ẹ fẹ́ jẹ gbogbo ẹ̀rún ni ẹnìkan lè wà mẹ́rin. Ẹ dẹ̀ rántí pé a wà ní Eagle Square láti national convention làwọn kan bínú kúrò pé kí ni ẹ̀ ṣòótọ́ mọ́ náà Àtíkù ló lead wọn gbà pẹ̀lú gọ́vnà márùn-ún including former governor Ọ̀ṣun ọmọọba ọmọlúàbí èèyàn dáadáa Oyinlọ́lá gbogbo ọ̀nà jáde ìjọ ẹ̀ wọ́n lọ form new PDP kí ló ń bí wọn nú nǹkan tá a lá máa ṣe kọ́ làwa náà ń ṣe yìí nǹkan tá a bú àwọn ológun fún làwa náà tún fẹ́ máa ṣe yìí. Ta ló wá wọlé? Buhari wá wọlé. àwa ṣe balance nìyẹn. Tó wá jẹ́ pé Jonathan wà politically sensitive tí PDP náà tí wọ́n lè bá alágbára sọ̀rọ̀ they cannot speak the truth.
president máa lágbára ipò pọ̀ lọ́wọ́ ẹ̀ ojoojúmọ́ ni president kúkú yànyàn àbí kò sọ oṣù kan tá à ní gbọ́ pé ó yànyàn kò sí president tó wà láyé tó lágbára Nigerian president not even the American president ṣé bá ará yẹn lọ Benin ká tó ṣe wàá gba clearance America ò lè dán yẹn wò náà America bí Trump ṣe pariwo tó yẹ kò ṣáà lè rán yẹn wá Nàìjíríà ọtí tó sẹ́dẹ̀ sí Congress tí Congress dìbò pé àwọn support ìka tó sọ ṣùgbọ́n àti lọ Benin ká tó máa gba power àti kó sójà lọ àti kó air force lọ we have a powerful president so àwọn èèyàn ò lè sóòótọ́ fún so PDP failed nítorí pé wọ́n deviate from the original agreement. Buhari wá wọlé ó ṣe ọdún mẹ́jọ ṣàpé kò tí balance gan ọdún mẹ́fà títí wá wà láàrin ọwọ́ àṣetán tó bá ṣe ọdún mẹ́jọ tó ta ló tún yẹ kó kàn south PDP wá tó ní rárá o north ni ó kàn ṣe bóyá wọ́n sà sí wọn ni o lórí wọn ò dẹ̀ pé ni o bí selfishness ló jẹ́ kí Jonathan fẹ́ contest another 4 years. ní 2015. bẹ́ẹ̀ni ṣé bá lọ ọdún mẹ́fà wọ́n náà fẹ́ jẹ́ kẹrin ìlú òun bínú èèyàn mẹ́rin ló wà ń lù ni ṣe bí ìjọ ni ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́pọ̀ tó ọlọ́run ti tì í ó ti president dọ́dọ̀ ẹ àná ìdá ṣe ọdún máa lọ lé ẹ nígbà tó lọ lé ṣé kì í gba yìí báyìí káàkiri ayé nǹkan tó fi gbéra ẹ̀ mọ́ and I respect him for that owó lẹ́sẹ̀ pé tí bá gbọ́ tàwọn èèyàn míì tí ìbàjẹ́ kan lọ gbé fún Buhari Nàìjíríà ó dàrú lórí òun kò dẹ̀ fẹ́ ó ní election will worth blood anybody I salute him for and I respect him for that he's a great man. PDP wa tó nínú Àtíkù náà ó gbélé wà látàdámáwá party chairman Yọ̀ṣááyù wà láti Benue chairman campaign Tambuwai wà láti Sokoto kí wàá ní ti sáàfù mẹ́ no common sense greed ara wọn wọ́n fẹ́ fọ mẹ́wẹ̀ẹ̀wá àti ẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá bẹ́ẹ̀ sì kò jẹ́ wọ́n ṣe mí ìsẹ̀ nìyẹn káwa tó retire a sọ fún wọn ní Port Harcourt convention you can't continue this way ẹ má máa wùwà bẹ́ẹ̀ pé kò sẹ́ńbí tiyín nígbà tí wọ́n jẹ tí wọ́n yóò tọ́ wọ́n láwọn ó ru Nàìjíríà fún 60 years 16 wọ́n rúlù mọ́ they were power drunk so PDP ló kó wa sínú gbogbo wàhálà yìí by not being faithful ìgbàdá fẹ́ bíìdì ń gbà àwọ̀ ANC ní South Africa the party is over 100 years old n sin the oldest party in Nigeria is 25 years old is PDP APC is wọn ọ̀nà bẹ̀rẹ̀ wọn ti pé 20 years 2014. Is that the right thing? Democracy can only grow when you have consistency. Tó ti lọ institution ó ti live long. So PDP àwọn Catholic máa ń pè ní original sin ni wọ́n commit ṣé mo original sin yẹn Saint Adam commit ṣe pé Ọlọ́run sọ fún pé má jẹ èso kò sọ pé jẹ́ tí ìyàwó ẹ bá fún ẹ má jẹ èso ìyàwó ẹ ò sí ń bẹ̀ nígbà tó Ọlọ́run sọ fún
so ìyàwó gan ò jẹ̀bi ìyàwó lè ní gbà wọn ló máa sọ pé ẹni tó fi mí síbí ní kí n má jẹ́ so ńgbà tí à ń dá PDP lẹ̀ ní ọgbà Eden a sọ wípé mẹ́jọ mẹ́jọ làájọ máa ṣe o ńgbà tán sì ní pé ẹgbẹ́ èso kẹ má ṣe mẹ́jọ mẹ́jọ ó yẹ ká sọ pé àwọn tó dà kínní sílẹ̀ tá a ṣàdéhùn sọ yìí pé mẹ́jọ mẹ́jọ ni. yọ gbogbo àwa tá a dálẹ̀ sì máa wò wọ́n wọn láwọn ló dá PDP náà bólẹ̀ wà. My good friend Bode George kò síbẹ̀ gbàdá ń dábọ̀ PDP lẹ̀ a ti wọlé election kó tó wá Nàìjíríà. lẹ́yìn ìdásílẹ̀ PDP náà dé. a ti wọlé a ti swear in president kó tó padà dé. He's my good friend. So gbàdí máa wò wọ́n láwọn ló dá PDP bólẹ̀ wà. Where were you? nígbà tí Abacha wá dà wá rú ní Èkó holiday níbi tá a ti ṣe meeting shared by Baba Ajasin and Alex Ekweme tí wọ́n lu àbí nǹkan mi bó lẹ wà aláwọn jà àwọn náà lu Nàìjíríà náà so. pẹ̀lú bí nǹkan wá ṣe rí mo fẹ́ ká wo ipa tí àìdúródédé PDP tó ń ní lórí ìṣàkóso pàápàá jùlọ àwọn gómìnà tó wá látàbẹ̀ ẹgbẹ́ òṣèlú yìí Agbo Kefas ń lọ APC Caleb Mutfwang ń lọ APC Demola Adeleke lọ Accord Party àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣé ẹ rò pé lọ́dún díẹ̀ sásìkò yìí a sì lè máa tọ́ka sẹ́gbẹ́ òṣèlú kan táwọn máa pè ní PDP. jẹ́ nǹkan kan àwọn tó lọ yẹn nígbà tó ọ̀pọ̀lọpọ̀ máa rìn kó yẹ ká bó bàbá òwe. but prof ok ẹ tẹ̀síwájú. bọ́ nǹkan tá a fi lè bá wí màá sọ ń sìn. nígbà tí wọ́n tọ́tù jẹ èso àjàrà lẹ́ẹ̀kejì tó ní kí Àtíkù kó wá contest against Buhari lẹ́yìn tí kó wá contest against Tinubu lẹ́yìn tí Buhari ti ṣọdún mẹ́jọ tán ṣe àwọn pé èso àjàrà burúkú ni wọ́n jẹ yẹ àwọn gómìnà márùn kan wọ́n bínú wọ́n kúrò Àtíkù ti gbàgbé ni pé ìgbà tí wọ́n fẹ́ kí Jonathan wá jẹ èso àjàrà kóun náà kó àwọn gómìnà márùn kúrò ní PDP pé ẹnìkan ń jẹ́ kí ilẹ̀ ó fẹ́ north ló kàn ó ti gbàgbé ìyẹn ni pé níjọ́ yẹn àná he was not fighting for principle he was just fighting for himself nígbà tó dẹ̀ bá PDP jẹ́ ni nígbà táwọn márùn yẹn kúrò tẹ́ ẹ dẹ̀ fi northernize PDP àwọn márùn yẹn wá sọ́pọ́ọ̀tì Tinubu. Tinubu is an intelligent politician, streetwise. I've been in these games since 1964. To buy the street wisdom in politics, I rank Tinubu as probably number one. Àyíṣẹ́ máa street work kábọ̀ sí ta eléyìí ṣe pé ká jókòó kí iye tíọ́rì là ń sọ yìí ẹ ti máa jáde lóru nígbà tó ń ṣe gómìnà níbi aago méjì tó máa yí gbogbo ibi táwọn boys wà tá a lọ wù wọ́n báwo ẹ ṣe ń ṣe o ṣé ọ̀nà wa ń dáa ṣé wọ́n ń ṣe dáadáa. He has unrestricted access to these boys. He deals with the root. Ẹ̀yin kan jókòó sí ọ́fíìsì ẹ̀yin nínú aircon wọ́n jáde lóru nígbà tí yóò nílé jáde so streetwise owó wọ́n fún support yẹ àwọn tó lè ó kí eléyìí tó ẹ tó lead wọn gbà náà Wike ni Wike dẹ̀ lówó Wike ó ṣe council chairman ṣẹ́mọ̀ láti bẹ̀rẹ̀ ló ti bẹ̀rẹ̀ kì í kàn ṣe pé ó jálu gómìnà ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni ó ṣe chief of staff ó ṣe junior minister
so ṣe gómìnà. olùtí gómìnà owó dẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀. He has money for mischief. He has time for mischief. Ẹ̀dẹ̀ tó wá wrong ẹ̀ wrong that be wrong ẹ̀ nígbà tí wọ́n tiẹ̀ toró ló yẹ kó win ní primary yẹ tí wọ́n lọ jókòó lé tábà lọ́rùn pé kó step down kí Àtíkù lè wọlé tó wá wọlé tán ẹ wá lọ bá Wike pé àáfi ẹ ṣe rọ ní mi kó lọ rò ó ibi tó ti ń rò ó lẹ́tì yẹn lòmí ìlú ọ̀nà ti ń ṣe bẹ́ẹ̀ betrayal leads to betrayal. They betrayed him and he also betrayed them. So bá ṣe fún ní appointment bá ó kàn jàmú ni bá tọ́lọ́ máa ṣe fún láppointment sí Àbújá olówó ó lákòókò ó tó wá ní power wá fi ṣíjú kó PDP ṣé ẹ mọ̀ pé kò kúrò ní PDP báyìí kò kúrò gbogbo àwọn èèyàn kúrò ní PDP torí repeatedly ló ń sọ pé I will not join the APC. iṣẹ́ tí ó ń ṣe ni pé PDP ò ní candidate tí ó kojú Tinubu ó tọ́ mandate ẹni ẹ. nǹkan tó ń ṣe nìyẹn kí ló wá jẹ́ káwọn yòókù náà ń sá kì í ṣe kó fẹ́ràn APC wọ́n rí i pé bí ibi tí PDP wà lónìí ta ni ó sign ìwé wọn àfi tí wọ́n bá adopt tí INEC bá approve convention tó ṣe ń Ìbàdàn kò sẹ́ni tó sign ìwé wọn ni wọ́n ṣe ń kúrò wọ́n fẹ́ràn ara wọn ju Nàìjíríà lọ ni tó tí wọ́n bá fẹ́ràn ara wọn á dó sí PDP wọ́n á fà á wọ́n bẹ̀ sí fàjà tí gómìnà mọ́kànlá bá ń jà ní PDP pé ẹgbẹ́ láti contest INEC àárò lẹ́ẹ̀mejì kó tó máa approve convention bọ́ wọ́n fẹ́ràn ara wọn ju Nàìjíríà lọ wọ́n ti tọkú ṣọ́ ẹgbẹ́ tẹ́ ẹ fi gbogbo ọjọ́ ayé yìí bú àwọn state tó yẹ pé PDP láti bẹ̀rẹ̀ Enugu Bayelsa Rivers Cross Rivers Akwa Ibom Abia Imo gbogbo Igbo state rẹ̀ pátápátá wọ́n lè gbọ́ kọ́ṣọ́ na what they use will go kill them. So this situation tí wọ́n wà yìí wọ́n múra ìbílẹ̀ tó ń sọ nǹkan Yorùbá lè mi ọmọ wòlíì lè mi mo sọ fún Port Harcourt spiritual problem wà lára problem mi ẹ ti ṣe àwọn tó yẹ kẹ́ ṣe àwọn tó yẹ kẹ́ fún nípò ẹ̀ fún wọn àwọn tó yẹ kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn orí wọn àwọn áńgẹ́lì wọn ti bẹ̀rẹ̀ sí bá yín jà tó bá ṣẹ̀ kí lẹ máa kọ́ ṣe àtọrọ ìdáríjì PDP láti tọrọ ìdáríjì lọ́wọ́ Nàìjíríà pé ìkẹta promise yín àṣé tẹ bá ṣe ìtọ́ríjì tán ẹ wá ṣe atonement tẹ bá ṣe atonement ẹ wá lè rí ìdáríjì wa pẹ̀lẹ́ ìdáríjì wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan tó dáa làwọn ṣe ẹ ṣe dáadáa Buhari ò bá ẹ̀fà ṣe president tẹ bá ṣe dáadáa that's it wọn lè defeat PDP wọ́n gbàdé ìṣòótọ́ ó dé stage kan ní ayé Jonathan tó jẹ́ pé Yorùbá ò ní position mọ́ mínísítà tí mo ń sọ ẹ̀ wọ́n yọ ọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ Yorùbá kúrò ní ipò ṣùgbọ́n náà ń bá Ọbásanjọ́ jà Ọbásanjọ́ dẹ̀ ń sòótọ́ fún yín ni ẹ fẹ́ gbọ́ débi tó mú káàtì ó yá àwọn ọmọ symbolic spirituality tó wà nǹkan tó ṣe yẹn ni ọ̀kan làwọn ni Ọbásanjọ́ kí lè máa ń pè wọ́n Yorùbá àkàndá ẹ̀ẹ́bù ẹ̀ ṣe oyè òní tán tó bá jáde kúrò Nàìjíríà lónìí
kò sí orílẹ̀-èdè tí wọ́n ti ní respect. Sure. ẹ wá ní ẹni ẹ̀ ń bàjá ẹ bẹ́ẹ̀ sí ṣé ẹ mọ̀ pé gbà kan kò kọ lẹ́tà sí Jonathan ó ní mi ì dá sí ẹ mọ́ ní ṣùgbọ́n jọ́ lẹ́sẹ̀ àmọ́ ẹni tí ó wọlé ó láti support Buhari náà nǹkan tẹ̀ ń ṣe yóò tọ́ náà aláàmáyé ni. ṣé ẹgbẹ́ tó bá sọjú ṣe tán 2007 tá a bá fi lé bó ṣe ń lọ nínú ẹgbẹ́ àwọn tó jáde ńgbà náà Peter Odili. Yes. Nnamani Shimaroke Nnamani àti Duke àwọn tó prominent gan tó ń rò pé ni bá sọ ní ìrọ̀lẹ́ pa North local. He is a systems person, very systematic. Ẹyẹ ẹ̀fẹ́ ṣe system ẹ̀ẹ́dẹ̀ tí apologize for Nigeria sí ẹ for that mistake because mistake yẹn ló jẹ́ kí gbogbo èèyàn ní pé ó lè níyín ẹ jẹ́ ká gbé fún àwọn tó gbé ọmọ Arẹwà dìde. That's why. So there is spiritual error in their problem. And I told them, you have to do kí làwọn Christian máa ń pè é o. Wọ́n fẹ́ clean ẹ̀ ṣá. Bàbá olóò máa ń pè ní ó ní there are 2,000 people tí ń da Nàìjíríà rú. Ó ní kábẹ́ Ọlọ́run pé kán change mind. Wọ́n tàn bá dẹ̀ change mind. Nàìjíríà ò ní tòrò until Nàìjíríà bá wá solution sí wọn. That was his last interview with Sunday Glory. Pẹ̀lú Michael Maleye. You see, there is spirituality in the affairs of men. Quran chapter 3 verse 26, 27, 28. Only I, Allah, am the Lord of power. I give it to whom I like, and I take it away from whom I like. In 1 Samuel chapter 2, only èmi á máa gbé èèyàn láti orí àkìtàn máa dẹ̀ gbé jókòó tí ọmọ aládé Ọlọ́run ń jẹ́ bẹ́ẹ̀. ẹ wá wù abẹ́ pé kò sọ Ọlọ́run pé ẹ̀yin gan ti di Ọlọ́run. That's their offense. They have to repent. They have to apologize to Nigeria. They have to apologize to God. Pé nǹkan tí a fẹ́ ṣe aláfẹ́ ní ẹgbẹ́ tí ó máa jẹ́ umbrella. That's why we chose umbrella. Tó jẹ́ pé ẹ̀dẹ̀ rí pé multicolor ni. Bẹ́ẹ̀ni. Àṣọ umbrella white colour or green colour multicolor tó jẹ́ pé ó bá jẹ́ Igbo ó bá jẹ́ Ṣẹ̀kírì ó bá jẹ́ Biobio ó bá jẹ́ Gaa ó bá jẹ́ Anang ó bá jẹ́ Fúlàní ó bá jẹ́ Hausa. You will find a space under it. Ẹ wá sọ di tẹnìkan. No, you don't do that. So it's spiritual. Àwọn fúnra wọn ló walk into it. Wọ́n dẹ̀ sàṣì wọn. Bó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún èèyàn kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa bí gómìnà ìpínlẹ̀ yìí Sẹ́nẹ́tọ̀ Dèmọ́lá Adélékè ṣe kúrò ẹgbẹ́ òṣèlú PDP lọ sí Accord Party. Ṣùgbọ́n nǹkan tẹ́ni yẹn sọ ni pé ká gbà yìí pé olóògbé Isiaka Adétúnjì Adélékè ṣì wà ní ayé pé ó ṣeé ṣe bí nǹkan ṣe fẹ́ pòdì lágbo ìṣèlú fún gómìnà Dèmọ́lá Adélékè pé kò ní rí bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́rin náà bá mi wò ṣé lóòótọ́ ni. Torọ́pọ̀ gbàgbọ́ yìí pé leadership problem gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ yìí ní PDP leadership problem ni. Káàpá àwọn PDP ṣì ní leaders kágbà páwọn leaders ò tí retire gẹ́gẹ́ bí ẹ̀yin ní PDP lọ́sùn. ṣe rí àwọn leaders mi ò retire PDP retire wọn ni. Ok PDP ló retire wọn. àfẹ́ gbọ́rọ̀ yín wá. jẹ́ kí n sọ ilé. Adeleke started in APP. He wasn't in PDP. The elder Adeleke. Isiaka Adeleke. Okay. Contested 1999 election as governor on the platform of APP. Then he didn't win. Of course, AD won. Then he came to PDP. And
he contested on PDP against Oyinlọ́lá. Bí ẹ̀mẹ́ta la dìbò la ṣe primary, final primary gan Abuja láti lọ ṣe. Oyinlọ́lá won. Adeleke went to Senate. Came back. Ona bínú. Ó lọ ACN. Nígbà tí Arẹ́gbẹ́wàmí was in ACN. Yes. Senate tó ń ṣe lọ́wọ́ mẹ́ was ACN. He died as a member of ACN. And because of the circumstances tó fi kú, àwọn èèyàn believe pé ACN lọ́wọ́ ní kú ẹ̀. Prof, kí ló fa ìpadàbọ̀ gómìnà tẹ́lẹ̀ rí Ọlágúnsọ̀ Oyinlọ́lá àti olóògbé Isiaka Adétúnjì Adélékè, kí ló fa ìpadà wọn kúrò ní PDP lọ sí APC ní 2014? Ara nǹkan tó ń sọ pé àìṣòdodo ṣẹ́ẹ̀rì PDP ṣe ẹ̀. Oyinlọ́lá àwọn Southwest wọ́n ṣèpàdé ní Òṣogbo. Wọ́n ní ipò tẹ́ bá fún Southwest Oyinlọ́lá làwọn fẹ́ fún. Kí dẹ̀ ní ipò yẹn? Secretary. Wọ́n dé National Convention wọ́n ní boom wọ́n ní Jonathan wa lóhùn fẹ́. Gbogbo National Convention fẹnu ọwá lọ́wọ́ fẹ́ ẹnìkan. Agbára pọ̀ jù ni ó wá yọ. Wá fi Yorùbá mi sí o, ọmọ Ọ̀ṣun mi sí o, Professor Latipo. Nice man, great man. Kí lè wá fẹ́ kí Oyinlọ́lá ṣe? Ó kúrò lẹ́gbẹ̀ẹ́. So kì í ṣe pé ó kúrò ní kí n pè àwọn ló tì í pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ni ti Isiaka. So problem ti Demola yìí is also peculiar. Ó tún yàtọ̀. Àwọn PDP ti adopt yẹ pé ọmọ àwọn ni torí Isiaka bàbá náà ló ti dà. Tí ó bá sì di wàhálà tí Wike ń bá PDP jà, Demola ò nílò láti kúrò PDP náà. A wà ṣọ́ọ̀pù òun wọ́n sáyìn ìwé òun. But wá fẹ́ wá sí APC. Presidency fẹ́ ní APC. President Tinubu fẹ́ ní APC. Ìyàwó ẹ̀ fẹ́, ọmọ ẹ̀ fẹ́. Ṣèyí ó fẹ́. APC Ọ̀ṣun ló ní àwọn ò fẹ́. Ẹ go àmẹ́ o. Ẹ bá gbàgbé pé lónìí leader of APC ní Ọ̀ṣun Oyetola ni as minister. Tí Demola bá cross APC as governor becomes leader. Yes, automatically. Ẹ rí human clash yẹn bẹ́ẹ̀. Ẹ má dẹ̀ gbà pé Demola ló defeat Oyetola. Bẹ́ẹ̀ni. Ó náà ti defeat Demola lẹ́ẹ̀kan. Ó jẹ́ gbogbo wa ẹ̀ àgbà lọ́gbọ̀. Ìlérí Olúwa là ń ṣẹlẹ̀ inú ayé wa bọ̀ gbà míì àárò pé àwa gan ti lágbára ju ìlérí Olúwa lọ.
Prof, at what point ni Oyetola fi sọ pé òun ṣe gómìnà mọ́? Kí ló ṣẹlẹ̀? ó ń ṣe mínísítà lọ́wọ́. wọ́n rán àwọn tó ń ṣe mínísítà náà tó tún wá lọ. mo sì rò pé mo sọ fún ẹ pé president fẹ́ Débọ́lá wọn ò dẹ̀ lè sọ pé kò sọ fún wọn, wọn ò lè sọ pé kò tí ì sọ lọ́sẹ̀ méjì sẹ́yìn pé choice òun nìyẹn, ṣùgbọ́n ẹ ṣe choice tèyí màá filẹ̀ fún yín. inú gbogbo ẹ̀ náà wọn ò tún ṣòótọ́, wọ́n tún purọ́ máwọn míì kí nǹkan tí wọ́n fẹ́ kó lè jáde wọ́n á báyé ẹlòmíì jẹ́, wọ́n á wá gbàgbé pé Ọlọ́run wà ó wòran. ẹ purọ́ tó gbẹ́ fẹ́ gbẹ́ nìkan lókè, ẹ purọ́ mẹ́nìkan. Ọlọ́run fẹ́ irọ́ náà, wọ́n ní òdodo ní mórílẹ̀-èdè lékè. Nígbà táwọn èèyàn bá mọ òtítọ́, ẹ mọ òtítọ́, ẹ dàrú, ẹ ṣàṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe. Pẹ̀lú bí ààrẹ ṣe sọ pé òun fẹ́ Démọ́lá Adélékè, ṣe rò pé ó dùn mọ́ àwọn àgbà ọ̀jẹ̀ ẹgbẹ́ òṣèlú APC nínú, pàápàá jùlọ sẹ́nẹ́tọ̀ Ìyọ̀lọ́mí Ṣòrè? Ṣe mọ̀, tó bá jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ àwọn tí wọ́n rán ní àwọn tí ààrẹ sọ fún tó bá sọ fún gbogbo wọn, kò sẹ́ni tí ń bọ̀ ọ̀gá ẹ̀ jà. Nígbà tó pè wọ́n síbi tó pè wọ́n sí tó ní wọ́n ti sọ pé à ń bọ̀ níyàn, ṣé wọn ò padà wálé? So tó bá sọ fún ọ láti bẹ̀rẹ̀ wọ́n padà wálé dá. Kò sẹ́ni tí mo rí ìwé lójú ọ̀nà tí ń lọ kọlù. Agbára tí ń bẹ lọ president pọ̀. Ó gbọ́ bí Yorùbá ṣe sọ ni, wọ́n ní ọgbọ́n ọgbọ́n làgbàlagbà fi ń yà fún màlúù ni, wọ́n bá ti fọ ọgbọ́n ọgbọ́n yà wọ́n ò so. Ara ìṣòótọ́ náà ni pé kẹ́ bá lè sọ fúnra yín pé ẹ̀yin báyìí nǹkan báyìí la gbọ́ lẹ́nu president. Báwo ni ká ṣe ṣe? Ok, tá a bá wá tẹ̀ ní ṣe nǹkan tí president wí ni ẹ jẹ́ ká tún ṣòótọ́ láàrin ara wa. Àtúnṣe. Òun ló fi rí bó ṣe rí yìí. Yẹ́ rí sínú àṣebè kọ òwe inú ìwé ẹ̀kan, only those whom the gods are helped to crack their nut don't joke with others. Pọ́lọ́ bẹ́ẹ̀ fọ́ ìkúrò ọ̀tẹ̀ kò mí pọ́lọ́ òní bẹ́ẹ̀ lòmí ìfọ́. Ó bá ẹ̀fọ́ lákòókò yẹ ó ti lè bá bẹ́ẹ̀ lòmí ìfọ́. Gbogbo nǹkan yìí náà ṣàlè ṣe lẹ́yìn Ọlọ́run. Tá bá sùn tá bá jí nǹkan, tá bá sùn tá jí tòní, ṣé bọ́lọ́run náà ni? Lẹ́yìn Ọlọ́run ni. Tó bá fẹ́ràn ẹ á ṣe nǹkan fún ẹ. Ńgbà míì á ṣe nǹkan fún ẹ tó kó fẹ́ jẹ ẹ́ níyà, ó fẹ́ yẹ̀yẹ́ rẹ, àwa ṣe as punishment fún nǹkan tó ti ṣe. Àbọ̀ ó lè fẹ́ pọ́nì gbogbo ìlú ẹ̀ náà á ṣe. Ṣé àfilẹ́yìn rẹ ẹni ò da ẹjá ti lè fún kẹjìyà díẹ̀. Kí máa ṣẹlẹ̀ náà? Ọ̀pọ̀ gbàgbọ́ pé Ọ̀ṣun West Senatorial District pé wọ́n láǹfààní governance ju ẹ̀yìn tó kù lọ. Tabaníkàwò Senator Isiaka Adeleke láti West ni, Senator Adémọ́lá Adélékè láti West ni, àwọn méjì. Ní Central, ọmọọba Ọlágúnsóyè Ìlọ́lá àti Alhaji Gbóyèga Oyètọ́lá. Ọ̀gbẹ́ni Arẹ́gbẹ́ṣọlá nìkan ló ṣì wá láti Ọ̀ṣun East. Kò tí ì pé. Pàápàá jùlọ kí ló dé tá à ti rí gómìnà láti Òṣogbo tó jọmọ bíbí ìlú Òṣogbo? Ṣé rí analysis wa tá a bá gbé lórí political Senatorial district la gbọ́dọ̀ máa rotate. Okay.
nítorí nǹkan tí constitutional conference 1995 sọ nìyẹn ọ̀pọ̀lọpọ̀ òun mọ̀ pé nǹkan tá à ń sọ yìí Abacha constitutional conference ló gbé jáde the best constitution tí a ẹ̀ nílùú conference ẹ̀ ló ti jáde nígbà tó jáde ó dẹ́rù bà Abacha wá bẹ̀ sí wọ́nà tí wọ́n yẹ ló ṣekú pa Yar'Adua. Constitution láti bẹ̀rù wọ́n ti kọ rotation sí ran even wọ́n sọ dé pé local government pín sí mẹ́ta ẹ gbọ́dọ̀ máa rotate ẹ̀ equal access to power. So ideally rotate ẹ̀ náà ni ó yẹ ká rotate but Ọ̀ṣun wà complicated again by linguistic. Okay. Ifẹ̀ ò ń ṣe Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà ò ń ṣe Ifẹ̀. But Ifẹ̀ Ìjẹ̀ṣà senatorial district lẹ́ ń pè. Bẹ́ẹ̀ni but 6 local government ló wá láti Ìjẹ̀ṣà. Yes. 4 ló wá láti Ifẹ̀. Permanently wọ́n lè máa ever ní governor. Bẹ́ẹ̀ni population now 6 to 4. So long tẹ́ bá ń rotate Ifẹ̀ a máa sọ pé àwa ò tí ì ṣe we are a distinct linguistic group. So bí wọ́n ẹ̀ ṣe máa pariwo náà làwọn náà máa pariwo. And when you look at the linguistic arithmetic central tense is Ọ̀yọ́ and Ìjẹ̀ṣà. Okay. Okay. Òṣogbo is Ìjẹ̀ṣà. Okay. Lọ sí Kírun. Okay. Lọ sí Gbàjọ. Okay. So ó lè ní complication. So a tún gbọ́dọ̀ fi ọgbọ́n sí. The whole of the world they are linguistically homogeneous. East kò wà homogeneous. Yes. So ìyẹn ní Ifẹ̀ máa fi sọ pé àwa ò tí ì ṣe. Okay. Àwọn tí ń ṣe àpọ́sù pé West náà ló kàn ṣé wọ́n mọ̀ pé West ló kàn gbà táwọn lọ ṣe gọ́vnà ni. Ká má love ìlú yìí is the problem. We love ourselves more. After Akande's 4 years, Oyinlola's 7 years. Tí East bá lọ ṣe 8 years, tani mọ̀ pé West ló kàn. But a lọ gbàngbà ẹ̀. Àmì ẹ̀wá ni West ló kàn. When it is us, it is one rule. When it is them, it is another rule. Nǹkan tó bà politics Nigeria jẹ́ nìyẹn. We think we are superior. Our interest is superior. Nobody considers the common man's interest. Yes, a lè dé level kan. We reached that level in US. When John Kennedy was president, Robert Kennedy was the Attorney General. Wọ́n dé level ẹ̀ ni. Bí Amẹ́ríkà yẹn ṣe wà yẹn, until the time of Jimmy Carter, kò sí South, anybody in the South of US tó ṣe president, nítorí pé South attempt láti secede rí. They didn't allow them for over 100 years to be. They look at national interests. Here it is our interest. When it is me, òfin kan ni. When it is others, òfin kan ni. Tá bá fẹ́ràn ìlú yìí, ní gbogbo problem yìí. Tá bá fẹ́ràn ìlú yìí, mo ṣe sọ ní PDP, wọn ò ní Jonathan ọdún 6. Tó bá yẹ pé wàá wọlé wá aṣọ́dún 10 ní civilian regime. Ta ni bá fi jọ yẹ o? Ta ló ṣọdún 10? Láì pé gọ̀wọ́ ni.
kọ́ ló ṣe ọdún mẹ́wàá IBB ọdún mẹ́jọ ló ṣe military Ọbásanjọ́ 3 years 7 months ó ṣe 8 years civilian ó di 11 years 7 months olóòlù Nàìjíríà longest sẹ́nìkan ló wà Nàìjíríà ni. We just have to learn to be honest. Nigeria máa develop débi tí ò ní matter which tribe. But níbi tá a wà yìí, President Buhari ní I belong to nobody. But àmọ́bi tó belong sí now. Gbà tó dé Cairo tó ní ẹ ṣí bọ́dà fáwọn kan, àmọ́bi tó belong sí. Gbà tó ń gbé University of Transportation wá sí Daura, àmọ́bi tó belong sí. Gbà tó ń bẹ̀ sí ṣe rail line from Daura to Niger Republic, àmọ́bi tó belong sí. Ìgbà tó sọ pé tóun bá retire tẹ bá ń wàhálà Nàìjíríà òun máa lọ sí Niger, àmọ́bi tó belong sí. There is nobody who genuinely loves Nigeria. That's the problem. Ara wọn ni àtàwọn tó bá so mọ́ra wọn wọ́n á bẹ̀ sí bíi dynasty. Bí Tasha ṣe powerful tó ṣe prime minister for 10 years ẹgbọ́ Tasha dynasty ni. Ọmọ ẹ̀ ń lọ sí Sunny ẹ̀ ó lọ South Africa ọmọ ìbílẹ̀ wọn fẹ́ jẹ́ ilẹ̀ mẹ́rin. Now we have dynasty of the father, the wife, the daughter, the son. Nobody does that in a democracy. Kennedy tried it. What happened to them? President Kennedy was assassinated. Robert was assassinated. Edward became almost irrelevant, and that's the end. There is nobody who is wiser than his people. It cannot happen. If we're going to have democracy, let us have it. If we're going to have a dynastocracy. It's one of the things I told them in Osho at the time. I said, never tell me you have an Adeleke dynasty. That's not a such called. We don't have a monarchy. Demola is a recipient of God's grace. Korono òṣèlú now. Korono. He was okay with himself. If his brother was not assassinated, and tó pa á tán bá mọ̀ pé bí ó ṣe dà níwọ̀n tí nípa Isiaka now, they didn't know that people have love for him. Wọ́n máa reward ẹ̀. So wọ́n dẹ̀ fẹ́ reward ẹ̀ kò mí nǹkan fẹ́ create dynasty. I don't get what I'm saying. I do. So we sometimes mistake things. Isiaka governed for 2 years. No money. But he laid the foundation for the broadcasting architecture to wà lọ́sùn lónìí. Pé nǹkan máa wà ní Ìwó. Pé nǹkan máa wà ní that it was for west. Òṣogbo for center. Ìbòkun Ifẹ̀ for east. He laid the foundation. He laid the foundation tó jẹ́ pé kò sí zone kankan tí ò ní ministry kan. Ìkírun had his agricultural development. Ìlá had his own, which is shady. If he had housing corporation, and they had water corporation. Kò sí major capital town tí ò ní government presence. It democratized governance, young as it was. And people don't forget. We didn't create Osun State so that Osogbo will have everything. No. We created Osun State because we wanted the whole of Osun to be developed. But there will be a beautiful capital system. And there was an Osun State Capital Territory Law. You know, and that's nǹkan tí ò ti jẹ́ kó Òṣogbo ní nìyẹn. Because from the word go, they almost didn't want to get capital. If they was interested in that capital, Iléṣà was. But no, don't worry, you'll be capital.
and when we are capital ẹ̀yin náà máa wà develop. So Òṣogbo kept to the terms of the agreement. They haven't been greedy. I salute them. They haven't been greedy. They realized pé when they wanted the capital, they agreed Koko, Ìlá, Ìkìrun, Ẹdẹ, Ìwó, Ìkirè, Ifẹ̀, Iléṣà pé a máa pín ministry round yín pé ìrẹ́nìkè sí Òṣogbo kò sóbi tó 1 hour. And they kept to it. Otherwise, wọ́n jẹ́ ká gbé secretariat síbi tó gbé sí yẹ. Wọ́n á di pé ẹ jẹ́ ká kúkú wọ́ ọjà tá a kọ́ ló yẹ ká kọ́ ká fi ṣe secretariat. No. Kí làwọn influence tó wá ń gbà yẹn prof tí wọ́n fi change mind láti gbé capital sí Ifẹ̀ wá sí Òṣogbo tọ́lá àgbọ̀n wípé ó dàbí ẹni pé Ifẹ̀ ni wọ́n kọ́kọ́ wẹ́ bí. But if it's going to be Ọ̀ṣun, Òṣogbo ni na. Okay. Ifẹ̀ is Ifẹ̀. Ifẹ̀ is orírun wa ni yes. It's a separate ethnic unit. Kò sí ẹni tó ń sọ̀rọ̀ bí Ifẹ̀ tó bá ń gbọ́ Yorùbá wọn. There is nobody. It's peculiar. But if it's going to be Ọ̀ṣun, the Ọ̀ṣun division kò ní Ifẹ̀ nú. Ọ̀ṣun division was capitalized by Òṣogbo. Àwọn ló dẹ̀ pọ̀ jù. Fojú wo bẹ́ẹ̀. That 2 senatorial districts. If it's half a senatorial district. And by facts of history, wọ́n ní railway station, ó ti jẹ́ ká develop. So that was why. Tó bá jẹ́ based on influence of Kábíyèsí, my friend, and my baba, Ọba Síjúadé, Ifẹ̀ ti gbà lọ. Nígbà yẹn. Oh, straight. But the other Ọba, Ọ̀ràngún, Àtáọ̀jà, Tìmì, Olúwo, all of that, thought it should be Òṣogbo. And when you get a map of Ọ̀ṣun, get a pair of compass, put it at Òṣogbo. Look at the distance from Òṣogbo to Ìpẹ̀tù-Ìjẹ̀ṣà. Look at the distance dé àtifẹ́ dé Ẹ̀rìnlé ní ọ̀nà Kwara. Wá sí Ọ̀rá Ìgbómìnà this way. Wá sí Ìkirè this way. You see that Òṣogbo is central at the center. And if Òṣogbo had started insisting, we must be, people say, just so báyìí. Although gbogbo nǹkan yẹn náà ti wà distorted, the headquarters of Water Corporation, I think Housing Corporation that used to be at Ife, I think it's been removed. The Water Corporation that was in Ede has been removed. The Agric that was in Ikirun has been removed. Subsequent thing, they brought them to, but nobody is complaining. Ẹ ṣé, mo dúpẹ́. Now, abala tó kù yìí à ní sọ̀rọ̀ òṣèlú, mo fẹ́ ká sọ̀rọ̀ iṣẹ́ yìí. Iṣẹ́ wa. Ìjẹ́ ìyàtọ̀ ti bá iṣẹ́ yìí, Prof. Mo rántí dáadáa pé ẹ jẹ́ alága ìgbìmọ̀ alábòójútó iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun fún ọdún bíi mélòó kan. 10. Fọdún 10. Yeah. Kí làwọn ìyàtọ̀ tó ti bá iṣẹ́ yìí láyé òde òní? Jẹ́ nǹkan kan sọ. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń rò pé kíní kan jẹ́ nostalgia. Ayéjọ́ yẹn dáa. Yes, in many areas, Nigeria ayéjọ́ òun dáa. Not a broadcast. Nígbà tí broadcasting bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ múlẹ̀. Nílùú èyí náà. Kan tó nílùú mi gan-an, wọ́n ti lò 17 years in television. Kí là ń gbà síṣẹ́? School sat. Beautiful face, beautiful voice. We call it good microphone voice. Ọ̀tá. Until 1968 or thereabout, wọ́n bẹ̀ sí gba graduate náà.
That's the truth. I was one of the first influx of graduates into television. When I got there, so I had to say engineering, where I had medical engineering. I was about the only graduating program. I know that we had to insist, based on some recommendation. We are going to intellectualize. Killing share where you are from. To inform, to educate, to entertain. How can you educate if you are not educated? So we insisted. So our generation, quite a lot, we sent them back to school, to Mascom in Lagos, one to Ife, to go and do at least a diploma. So they were educated enough to educate. I've been listening to you today. If you are not educated, you can't interview me. So there's a change. Tebade station means, let me take a newspaper like Tribune. They must have a 12 PhD now. Oh, yeah, we tell it. The best you have is Regent's School of Journalism diploma. That's the best they used to have. They have 12 PhD. Things have changed. You cannot understand the intricacies of today's world without being educated. Value AI. AI will need for any answer now. It's what we ask AI. You must be intelligent enough to command AI to do what you want. Yes. Kò sí nǹkan tó lè dá ṣe fúnra ẹ̀. And today we're in the 5th generation. We're in the 5th technological revolution. We call it 5.0. That says that without human creativity, you can get nowhere. You cannot get anywhere. Ẹ tó fẹ́ ronú drone. Ó ní problem tó fẹ́ solve ni. Wá wò pé, okay, mo fẹ́ máa monitor nǹkan tó ń lọ around me. How do I monitor it? I need a drone. Then he begins to manufacture it. He first had to crystallize the problem and then crystallize a solution. Education. You cannot inform me if you are not informed. So today we have a better set of broadcasters than we had. I can say that. I was involved, and I've been involved for 50 how many years now. And I can tell you that. So if you think yesterday was better, no, not with quality of staff. At the time, I had a small advisory job for Governor Akala on BCOS. I got to their newsroom. They had 27 people with master's degrees. You want to compare that with WNTV that had no graduate until 1967? So, one will analyze news, one will interpret it, one will situate it within the context of global dynamics and politics. Prof, pẹ̀lú àwọn graduates tẹ́ sọ pé ó pọ̀ káàkiri yìí, ǹjẹ́ rí quality ní operations? Bọ̀ máa mú lọ́kọ̀ kan. Okay. Bó ti mú intellectual quality. Okay. Now let me take technology. Technology tẹ́ ní. Now. When we did the first drama on WNTV in August 1960, a play written by Wole Soyinka, produced by, what's your name now? Segun Olusola. We had no recorder. It was done live. Live? Yes. There was no technical capacity to record.
So all your program must be live. And you don't have anything to show for it. That's a different. I'm here in a studio. I'm not sweating. Because you have soft light. We didn't have that. You had hard, yellow, bright light shining on you. Wọ́n láti máa fi powder sójú ẹ̀ in between. Technology. Cable camera. Ẹni ìdìbò èèyàn méjì láti pè. Camera yẹn gan ẹni ìdí àkàbà láti lè gùn. Technology has changed. As soon as you started what do you call it? I want to remember IC, integrated circuits. Things started getting smaller. And now I've been here for 2 hours. I'm not sweating. I'm enjoying myself as if I'm in a sitting room. Yeah? I don't have a cumbersome microphone. None. So technology is better. Now, that is production. Look at the dissemination. At that time, you needed transmitters. Yes. 10 kilowatt, 50 kilowatt. When I was in Ocean, I had 30 kilowatt transmitter. I had a mast of 1,000 feet. Now for YouTube, I don't need that. And I can read the whole world on YouTube. Sure. And other platforms. So I don't need to bother about that. Kí ni Charles ń jẹ lónìí? He saw transmission off air, but on social media. On social media. Kí ló fi advertise more than 1 billion viewers all over the world. Ṣé Nàìjíríà ní population 1 billion? All of this happens. Now, the deficit. In my days, when I recruit, because I was in charge of human capacity development, I was staff development manager. When I recruit you, you've done your degree in mass communication, o ti ṣe theatre or whatever course tó bá ṣe. Broadcasting is one job I can recruit anybody. Baba Badejo, Victor Badejo, the first DG, African DG of FRC, read zoology. Chemistry is what Kolade read. So it doesn't really matter. What I need is your discipline of mind. Okay. The body be mawalo train here. At that time, I would send you to MBC training school. Actually 3 levels. Elementary, intermediate, senior. Actually. Even to buy engineering, I send you to Shogunle. Actually. A, B, C. To buy paradito, màá gbà lọ́wọ́, a máa wẹ̀ ọdọọdún, a máa wo where you need additional training. Then I will send you to Thompson Foundation in Scotland. Or send you to Reuters for your news. Or send you to BBC training school. Or send you to Radio Netherlands training school in Hilversum. Or I send you to Australia Broadcasting Commission in Australia. Or I send you to Syracuse in US. Now, this is not to learn sociology or chemistry, but to learn production. How do you take broadcasting from conception to delivery? It's a shame. But I dare you, of course, here. That's your inception. Then you start thinking, yeah, I want to do this program. Bashima Sheni, Round Mufeni, audience will move reach. Bonuwa, about any level of education, she marriage, and so on and so forth.
ẹ ṣèṣì yẹ là á ṣe mọ́. So everybody becomes an expert. Once you can find a microphone, sọ̀rọ̀sọ̀rọ̀ náà ti di broadcaster. So ó wá dé state tó jẹ́ pé what we call the broadcasting production process kò sẹ́ni tí ń ṣe mọ́. ṣé àwọn gbà mí màá gbọ́ pé èmi Yẹmí Farounbi náà ni mo ní kí n láàárọ̀ yìí èmi ni ọmọ Ọbalúmọ̀ ní Ìṣẹ̀dó ọmọ kìnnìkan ọmọ ẹkùn má kọ́ fi wákàtí ìṣẹ́jú márùn-ún má fi kíra mi lọ ní ọgbọ̀n ìṣẹ́jú tó fẹ́ fi educate má kọ́ kíra mi. ẹ̀yin kan náà fẹ́ sọ lónìí ìjọ yẹ kí ọkọ àti ìyàwó kan jọ máa ní báǹkì ẹni tí ń sọ̀rọ̀ yẹn gan ọmọ ọdún méjìdínlógún ni o ló fẹ́ sọ̀rọ̀ ọkọ ìyàwó àti joint account ẹ̀hún náà la máa sọ onílù ẹ̀kọ́ jẹ́ ká máa fòní díẹ̀ sí i wọ́n á ṣe tán á ti ṣí gbogbo òpó sílẹ̀ kẹ́bẹ̀ sí pè wá ni wọ́n bá pè iléeṣẹ́ yóò ní jóná àgbádùn yín iṣẹ́ ọpọlọ tẹ̀ ẹ́ ṣe and 30 minutes go that's not production. None. Kí ló kàn mí pé olóríkì kí ni oríkì ẹni ṣe pẹ̀lú mi? There's no production note. Mo ń wẹ̀ náà. Mo rí bó ṣe ibi tó ti kọ gbogbo gbàkan ṣubú question ẹ̀ sí. Wàá tí bá sọ nǹkan míì tó fẹ́ ṣe follow up question sí wàá nù tẹ̀ sílẹ̀ bí máa ṣe follow up. That is production skill trained. Yẹ́lá nímọ̀ presenter wa ló dìde ọ̀nìyàn personality ọ̀nìyàn kìíní personality wo ni ẹ́ what personality are you tó tètè a lè ní ọ̀nìyàn personality kì í ṣe pé mi ò ní àlè ní but àkànbọ̀ ìpínlẹ̀ kàn sọ́ra wọn lórúkọ ṣá just beautiful presenter announcer. Try to máa dé on their personality. Hey. What did the water concrete ni? Wọ́n lè wọ on their personality. Ó ti dá. Kí ni dé? How much homework? 1 month for 1 hour tó máa ṣe on air. Ọjọ́ méjì ló ń ṣe research. Yes ó easier láti ṣe research o lè Google o lè ṣe gbogbo ẹ̀ nígbà yẹn náà kìíní làwọn máa wá káàkiri encyclopedia but there you have to work. There's a lot of behind camera work. ìyẹn láàánú sí ebi ẹ wá pín sí méjì tábàtẹ̀ fẹ́ tírèènì àwọn bóla ti fẹ́ tírèènì wọn. àwọn schools tẹ mention lẹ́ẹ̀kan ṣé kò sí mọ́ ni. wọ́n wà mẹ́ ṣé náírà sí dọ́là gbé yín débẹ̀. à ń gbà yẹn wọ́n dẹ̀ gbàpá àlówó tó lọ́fẹ̀ẹ́ náà máa ń fún wa. wọ́n gbà táwa náà wà láti dolówó àti di oníkúrúdọ̀ ẹ̀ wọ́n cancel ẹ̀. nígbà tí èmi ń ṣèṣì GM gbogbo program tí mo ní each program ló ní budget tiẹ̀ producer mọ budget òun ó lè sọ pé mi ì ní ná tán lọ́sẹ̀ yìí màá máa ṣekù torí pé lẹ́ẹ̀kan lóṣù mo fẹ́ máa ṣe gbàǹkọ̀bì program ọdún mọ̀ budget òun wọ́n ní máa ń sìn. bó jẹ́ pé ẹni tó polówó ọjà àbí báwo lẹ ṣe wá ní onípolówó ọjà ló lètò ètò ló ní kíní ẹ̀yin kọ́ lè lètò mọ́nà. onígbọ̀wọ́ lè lètò onígbọ̀wọ́ ló lè lètò ètò ló lo onígbọ̀wọ́. kò sẹ́ni tó ń ṣe irú yẹn ìwọ ló lètò onígbọ̀wọ́ kan wọ́n á take advantage ni wọ́n sì ń gbọ́dọ̀ lé fún onígbọ̀wọ́ tó pé kò sówó àti ṣe. nígbà tí mo jẹ́ GM
èmi kan tẹlifíṣàn tó wà ní Ìbàdàn lọ́yọ̀ọ́ state títí dé Ondo títí Èkó nìkan mo ti ní competition now transmitter mi wà lábàfọ̀ ń bá Lagos compete so Ìbàdàn yìí mo náà mọ iye tẹ́ ẹ jẹ́ ń sìn bára jẹ́ WBS àwọn àti rédíò Nàìjíríà nìkan ní compete Ìbàdàn sìn 60 ó lé àbí èrò pọ̀ tó ń gbọ́ bọ́kínì economy base wa àní industry Ìbàdàn nígbà tí èmi tí mo wà ń bẹ̀ o a ní Exide battery a ní Tibri-Grass a ní Isoglass a ní brewery club a ní Atlantic carpet a ní Bode foam a ní Leland a ní Ferodo mo lè máa kà lọ gbogbo wọn ti lọ́nà so kí ló kù tẹ advert ẹ̀ ń wá ẹ bá fẹ́ ṣègbéyàwó ẹ fẹ́ ṣòkú àbí kí ló tún kù. òun náà fẹ́ bèrè páwọn private radio stations sá àwọn àfi bẹ́ẹ̀ rí private television stations bíi private radio stations. kò sẹ́ni tó máa television is very expensive. Yeah. ohun oye ẹ̀yin tẹ́ wà ní yàrá yìí. àwọn private radio stations. rédíò tó wá jẹ́ rédíò nìkan ló ń ṣe yìí ṣé wọ́n kàn gbé kínní ìléwọ́ ẹ̀ kékeré ẹ̀ síwájú mi àjókòó ààrẹ máa sọ tó bá dẹ̀ fi sí live wàá pè mí ààrẹ máa bá ẹ sọ̀rọ̀ ó dẹ̀ ti tọ́ náà nìyẹn. The cost of production is lower. Or even then àwọn private radio tó ti fold off ń bàdàn. ṣé blessing náà jẹ́ fún Beat FM dà Naija FM dà ṣé blessing Kings FM dà. náà jẹ́ fún wa àbí nǹkan míì àwọn private radio stations. ṣe ní pluralization of ownership blessing ló yẹ kó jẹ́ blessing bẹ́ẹ̀ náà jẹ́ kí n sọ blessing kan tí ọ̀pọ̀lọpọ̀ òru láyé àtijọ́ tó bá ti mú rédíò Nàìjíríà báyìí tó bá ti kì í mọ́lẹ̀ tó dẹ̀ kí NTA mọ́lẹ̀ wọ́n ní àìkọ́ ọ̀nà kìnìún kan ó gbàjọba ni. tó o lè máa sọ̀rọ̀ ní FIC ẹgbẹ́dà á ní dáṣe yẹn náà a máa ṣe tiwa lọ so ó gbàjọba ni. It has made it difficult. But nǹkan tí a fi nígbà tí Babangida àwọn tá a bá wọn kọ̀wé yìí mọ̀ pé níbi tí Professor Yorùbá rẹ̀ bá wà sí a máa rúnra ni kì í ṣe nǹkan tá a rò ní nígbà tá à ń pluralize ownership a fẹ́ ní different viewpoints ni pé bí ìwọ ṣe rí kì í ṣe bẹ́ẹ̀ ni mi ṣe máa rí ọ kì í ṣe nǹkan tá à ń gbọ́ nìyẹn láàárọ̀ báyìí gbogbo station nǹkan kan ni wọ́n ń ṣe newspaper review àbí ẹ sọ fún akálà kó má ṣe kárakára mọ́ Punch ló sọ bẹ́ẹ̀ o ṣe Punch sọ bẹ́ẹ̀ ẹ wá bẹ̀ sí glamorize nǹkan tí ò sí tó bá bọ́ station wàá bọ́ síbí wàá bọ́ síbí orúkọ ló yàtọ̀ but the same thing ni same sound same music no originality. nígbà míì tó bá wà nínú mọ́tò tó bá ń yí wàá bọ́ station mi ò tẹ̀ ní mọ̀ pé station wọn tẹ̀ ní identify ara wọn gan basic rules tí kaba dẹ̀ kúrò la station kó ṣe a kó gbogbo nǹkan tó ń ṣe a kò lọ bẹ́ẹ̀ ibi tó ti kúrò náà a máa ṣe nǹkan tó ń ṣe afẹlòmí síbẹ̀ ibi tó wá gbogbo àwa máa dún bákan so pluralization yẹn kò wá ní benefit fún wa mo expect pé there be a station ta ni all I'm interested in is agriculture adejoko crop plan tree plan fishing livestock and kidiko ade máa sọ
irú ilẹ̀ tó wà irú ajílẹ̀ tá a nílò fún wàá ti mọ̀ pé specialize. Now lẹ́kọ̀ọ́ sì mọ̀ pé station kan is just traffic. Yes. You want to know what's the traffic? Yeah. Gbogbo wọn máa dún bákan ẹ̀. No. That's why the radio is having problem. Whereas television, Dandogo, Koja Binda. And, you know, television is, you are not competing by the law. You are competing all over the world. Bí tó bá jẹ́ pé satellite ló lọ, ẹni yẹn tí inú ẹ̀ ò bá dùn sí ẹ ó lè lọ CNN, ó lè lọ Al Jazeera, ó lè kúrò kó lọ BBC, ó lè lọ South Africa, ó lọ wo ETV. Ó ń bá ẹ compete níbàdàn bí tó wà nìyẹn. So task tiẹ̀ ó yàtọ̀ sí ní rédíò. Yẹn ò ṣe kọlù. Pẹ̀lú bí nǹkan ṣe rí nígbà míì téèyàn bá jí láàárọ̀, nǹkan téèyàn fẹ́ gbọ́ ní rédíò láti set pace fún ọjọ́ yẹn. Bọ́ǹsìn, mo fẹ́ kẹ́ bá wa wo ìyàtọ̀ rédíò evangelism, commercial evangelism. Kò sí méjèèjì tá a nígbà tó ẹ̀ ń ṣe rédíò. Nigeria doesn't even allow for a religious station. Wọ́n tẹ̀ máa ní ẹ̀ l'Amẹ́ríkà entirely religion. Ìwọ tó bá ti lọ bẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Ẹ bá gbọ́ mi báyìí láràárọ̀ almost all the stations. Yes. Nítorí pé àwọn olówó wọn ò ṣe lọ́fẹ̀ẹ́ náà. Sir, kí ni role NBC lórí ilé? Tí NBC tó bá implement rule wọn, take it from me, ní station mẹ́ta Ìbàdàn. Mo mọ̀ torí èmi náà ní copy, kò sí edition NBC code tí mi ò ní, but kí ni at what point ni NBC ti wá dàbí ẹni pé wọ́n ti fẹ́ di ajá inú ìwé? Kì í ṣe wọ́n di ajá inú ìwé. When you get to the extreme, number one, because everybody is breaking the rules. And to really enforce the rule, you need a restructuring. Ara ìmú sọ pa training. I know NBC, Born and Society of Nigeria Broadcasters, they are interested in establishing training now, institutes now. Tó wẹ̀ náà ò ní pọ̀. Ṣé ẹ dé òrí sálárì sọ? You need ṣeré. Lọ ṣèwádìí. Tó bá rí sálárì míì tó ń sọ fẹ́ẹ́ tó ń pè ní general manager. Wàá fẹ́ wọlé. What they pay there? Salary tó ń sọ fẹ́ lómi kò tó owó tó ń sọ ní salary ilé epo. Ṣé ẹni tí ò sọ salary lọ àní kó wá ràn yẹn lọ fún training? So NBC náà ṣe mistake, and I keep on saying it. Station ti pọ̀ jù. The fact that technically I lè afford station yẹn, economically we cannot. Ó yẹ ká lo economic viability as its instrument tá a máa fi grant license. In other countries like England, UK, sorry, and Canada, wọ́n á wò pé okay, I need 10 stations. Àti lè afford 2 more stations. Nítorí pé industry wa advertisement náà, kí ni percentage of GDP tá a lò ní advertising in Nigeria is less than 1%. In US it's about 10.2. So owó tó wà available tó. Nígbà tó wà Ìbàdàn tó bá jẹ́ ẹni tó fẹ́ ṣòkó ẹ tó fẹ́ ṣègbéyàwó nìkan lè ṣe advertise. Of course, our national advertiser ò kà yín kún. National advertiser like the banks. No, kà yín kún. They will stay with the channels and so on and so forth to reach wider thing. So what will you be chasing?
so ó yẹ kí NBC sọ pé ókè o Ìbàdàn à ní ju 10 ẹ wá o a ní 10 channels ẹ̀yin tẹ́ bá ní interest ẹ advertise fún that's how it is done ẹ wá mú proposal wá wọ́n wá ṣe market square meeting of stakeholders ẹ̀yin tẹ́ fẹ́ gba license ẹ wá make presentation wọ́n wá list sí wọ́n béèrè question so bọ́n sẹ́yìn ẹ̀ka gbọ́ pé rédíò kan ti tún bẹ̀rẹ̀ kí ni rédíò yẹn fẹ́ ṣe kí ni wọ́n fẹ́ ṣe tí ò sí station tó ń ṣe what is new that they are bringing to the table nobody has that and that's part of the problem so wákàtí lówó á ṣe àbí tó lọ́rẹ̀ẹ́ tó lè bá ẹ gba license wàá gbà á ẹlòmíín kàn fi fẹ́ ṣòṣèlú so á gba license wọ́n kàn gbàjọ́ lọ and very few of those stations very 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 few only 500,000 listeners Ìbàdàn in fact the number 12 the number 13 la máa níbi 500 tó bá ti sún sókè ẹ wá ní 100,000 wọn ò ní nǹkan tí blogger míì ní náà they don't because they don't even have a unique selling point now tabani agbaletu ever selling point you know kò likely kí n twins agbaletu kí n rí drama that's not your selling point mo mọ wọn ara mi mo ra dúró sórí àgbàlẹ̀tù programs mi that's how it is so you are known and your faithful follower will keep on following but when the station kò sí nǹkan tó mọ̀ fún the earlier program at station wọ́n pé when Splash started wọ́n pé youth program you get it there they were known for that Okinawa were known so maybe somebody ṣe retraining yẹn tí NBC náà kò yẹ pin license okay and jẹ́ kí tún pilot àwọn license bí ìtàn ló ń bàdàn bóyá borí náà grant fún àbí Port Harcourt àbí Calabar ẹ lọ rà ẹ máa lò ó bàdàn choking up the atmosphere no special in this Ibadan there is no one stage there it's only sports like Brilla or Ṣẹ́gun Ọ̀dẹ́gbàmí zone station you sporting well you start from different gbogbo wọn máa fi Yorùbá run commentary ní ordinary program you are not running commentary kó wọn máa sọ̀rọ̀ bí commentators bí báyìí kó jẹ́ sports program kò jẹ́ dandan kó pọ̀ dandan náà that's not dealing with weather that's not dealing with economy nígbà tí IBR was likely economy òun náà ti drift wọ́n máa ṣe stock exchange bond they enlighten you do all of that everybody is general máa gbogbo abá jẹ́ general táwọn ló máa jẹ́ commander in chief everybody is general. ǹjẹ́ ìṣì lè rate àwọn stations tó ń jẹ́ ti government above àwọn private radio stations? Unfortunately, no. Although, when it still comes to production techniques, they're still different. Mo rántí program kan ní ọ̀dọ̀ yín Èròyà. Yeah. Ó pẹ́. Ó pẹ́ gan-an. It's still there. Ǹjẹ́ a lè rí private radio station tó lè sustain
one program ẹyọ kan for that long. I really don't really sustain. First of all, one, kí ni concept tẹ́ fẹ́ achieve? Why did we have a royal Sunday morning? Kí ló fẹ́ achieve? Audience will affect capture. And then capture. So irú àwọn la máa wá gbé wá there for. It's not that it's expensive. But ó máa difficult fún station tí ò cover ju láti sustain yẹn. Because àwọn they had a wider coverage. So tẹ́ bá fẹ́ pe guests náà, they have a wider base láti select from. But if they want to do it, they can. Ara nǹkan tí gbogbo online is collaboration. Nígbà tó ń bẹ̀rẹ̀ ITV, BBC TV, gbogbo èèyàn ló láì sport wọn ní ẹ̀wà o. Ẹ̀yin ò lè máa cover Man U versus Arsenal. Ká máa cover Man City versus Nottingham Forest at the same time. We'll be sharing audience. So ẹ̀yin tẹ́ bá cover Saturday, àwa ó cover Sunday. They collaborated. But àwọn ò ní collaboration. A fẹ́ jẹ Olúbàdàn 70 station fẹ́ cover àbí. Share the capacity, staff and everything. So why don't you ban it? Bá ṣe bẹ̀rẹ̀ Broadcasting Organization of Nigeria ni. A fẹ́ ṣe All Africa Game. NBC nìkan ò lò ná capacity. Àwa ń lọ VTV, RKTV wà bẹ́ẹ̀. So our pool staff resources. Báwa ṣe tán ni akíní ìdá. Ẹ jáde Broadcasting Organizations of Nigeria. So a lè máa share. And that's what was the last Minister of Foreign Affairs, my friend from Ilorin, tó ń sọ nípa DSTV. Tẹ́ bá gba right fún football, you must share it before television stations here. Okay. Cover Joy, okay. You tell son, but you can hook it up. Because gbogbo ala like sports. That is collaboration. But what is so kéré station me, by the time to ma fi Tolodo ò ní gbọ́ clearly. Station me, by the time to ma fi Détùgbẹ̀ ò ní gbọ́ clearly. I still think that NBC should review system to fi grant license. Tó bá ní license kan advertise ẹ bá ní interest ká wá ju pé kankan máa gba backdoor gba license. After tí wọ́n bá issue license, ṣé kò yẹ kán tó máa monitor? Ó yẹ kán máa monitor, but license tó yìí fún Port Harcourt tó wọ́n ń lò ní Ìṣẹ̀yìn. One monitor, they have facility, technical facility to monitor all the stations. Mo dẹ̀ mọ̀ pé wọ́n ṣe. Mo dẹ̀ mọ̀ pé occasionally ńgbà tó bá sanction la máa ń gbọ́. Wọ́n á tún máa blackmail wọn. Wọn ò láìkọ̀ àwọn náà ṣe kí. Mo ṣe sọ fún yín, tẹ́ bá bá BC people sọ, wọ́n á sọ pé mi ì rò pa ní station méjì. To buy implement law to Mako. So what they can begin to do is to train. No arrange training pẹ̀lú some of them. They will go around. Thierry Kanto impose fine àbíkẹ́ wọ́n á ti sọ̀rọ̀ wọ́n á ti kọ lẹ́tà wọ́n ò ní gbọ́. Because àwọn tó dá wọn sílẹ̀ náà
how many of them gbogbo station tó wà nígbàdàn eléyìí tó jẹ́ broadcast or media related people lónìí wọn ò lè tó méje. wọn ò tó bẹ́ẹ̀. so and wọ́n dẹ̀ kó wọn bẹ̀ wọ́n á pè wọ́n lórúkọ gm tí ò lè approve 1,000 naira. ẹ máa jórúkọ wá gbórúkọ lórí bíi háràhárà. No, we have to take advantage of what is good today, but bring back what is good. Program planning committee, sure. Post-mortem exercise, we ought to be daily, ṣé wọ́n ń ṣe. ṣáwọn managers tí ò tiẹ̀ mọ̀ gan tí wọ́n mọ̀. àwọn tí ó yẹ kó wà ní training àwọn ló ń training èèyàn láwọn tó yẹ kó wà ní training so it's part of the reason ni pé I over expand ju staff lọ akọ̀bẹ̀ sí ṣe ni so ńgbà tó yá ẹni tó bá aṣáà ń gbé wọn síbẹ̀ without training. There should be a relationship in granting. Ṣé à ń training èèyàn? Ṣé wọ́n ní exposure? Ṣé wọ́n ní understanding? Ṣé a lè sustain 70 station in Ibadan based on staff availability? A lè sustain it. Based on economy, the market, a lè sustain it. Based on population, yes. But what makes a program content ni? Kí la fẹ́ gbọ́? Kí lẹ̀ ń sọ? Kí ló kọ́ wa? Kí ni ìmọ̀? Kì í ṣe àwọn tó bá fóònù la fẹ́ gbọ́ náà. Yes. Tó bá jẹ́ àwọn la fẹ́ gbọ́, then it is wrong. We are no longer informing. We are not educating. Gbàmí ìgẹ̀ wàá gbọ́ nǹkan tí wọ́n sọ wàá mọ̀ pé patently this is wrong. But ẹni tó ń kọ̀yàn gan tó ń gan wrong. Because ṣẹ́mà láyé jọ̀hún tó bá ṣe production ó ṣe àfọ̀gẹ́ àwò. We call it reference up. Àwò. Náà wọ́n á porúkọ, wọ́n á ṣe orúkọ ẹ̀, wọ́n á ṣe pé. You have start wondering pé ṣé ilé ìgbọ́ Yorùbá rí? And again, because there's nobody to monitor. Ṣẹ́mà láyé àtijọ́ tí bá gbọ́ FRCN anywhere, má ti gbọ́ àná àtọ́ that's FRCN. Unique. But máa gbọ́ rédíò kan, announcer kan, á tẹ̀lé announcer, there be nothing common. Because there's no training. Ẹ tó gbé wọn síbẹ̀ gan wọ́n understand pé there have to be station house style. House style. Wọ́n máa. But I believe that because I just spoke to somebody at NBC last week or something, they begin more training and a little bit more disciplinary measures, so that wọn kàn ní bá gbogbo kìíní yẹn jẹ́ mọ́ wa lọ́wọ́. Nígbà tí ẹ ṣì wà ní àárín gbogbo iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí, ǹjẹ́ ó máa ń easy fún èèyàn kan a ka news, a ṣe program, a ṣe production, a pa transmitter àbí a wà ní technical section, a ṣe gbogbo ẹ̀ èèyàn kan gẹ́gẹ́ bá a ṣe rí láyé òde òní? Because nísìn ẹ̀rẹ́ èèyàn kan òun la ka news, a ka newspaper review, a ṣe program, a ṣe ló máa switch off. Kí ló ṣe? Nígbà tí wọn ò lówó, so yes, àwa náà ní multi-skilled, but you cannot be an engineer transmitter engineer kó jẹ́ news writer.
kò likely. Ó ṣeé ṣe kí news writer lè ṣe news documentary. We have programs that are related. Yes. Skills here they relate. So you could do that. But there are special skills like kò sẹ́ni tó lè bá Ṣọlá Fọlọ́runṣọ́ do commentating Tolú Fátóyìnbó. They are special skills. But now everybody wants to be the wrong commentary. And the result is they don't do any well because they are not an expert in any. But because they are trying to reduce costs and take advantage of technology, machine per transmitter, no, not power. I pray it doesn't blow up one day. I know stations too in the engineer. The people just come in once in a while to look at it. They treat their station like a car. I'm a sort of mechanic to what to look for you should buy. It's because I want to dial you. They don't understand what is involved. Wọ́n kàn fẹ́ mo need kíní nítorí mo fẹ́ di gómìnà lọ́la so mo lọ rà á so that àwọn èèyàn lè máa pè mí so àwọn abẹ sí ṣe. So it's not because you want to inform or educate or entertain the people. Kì í dẹ̀ ṣe pé o ti jókòó information is strength mi. Education is strength mi. Inú education náà variety wà variety sport education, health education, agric education, commercial education as well. Gbogbo ẹ̀ ló kún èwo ni strength mi kì í ṣe yẹ. Bí gbogbo wọn ṣe wà yìí there is no school on air. I want to learn French, English, station nìkan kò sí. That's not the intention of our to introduce concept of broadcasting. No. So gbogbo ẹ̀ NBC náà ni ó jẹ̀bi torí àwọn ló grant license without stiff condition and without stiff supervision. Àgbẹ̀ láyé àtijọ́ ní schools ẹ mọ̀ pé inspector máa wá district inspector máa wá district supervisor. Ìgbà míì tíṣà yìí máa kọ nǹkan sí ojú bọ́ọ̀kù níwọ̀n ìgbà tí inspector ti wọlé. Nígbà tó pẹ́ kò sẹ́ tó inspect mọ́ ọ̀tọ́ máa ń bọ̀ wọ́n ti correct sí school yẹn pé à ń bọ̀ o wọ́n ti ṣe oúnjẹ ẹlẹ́dì wọn wọ́n ti fi envelope lẹ́dì wọn kò sẹ́ tó inspect mọ́ bí education ṣe collapse wọn lánàá rí broadcasting. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ self supervision I expect pé each station máa supervise. God help you kí jẹ́ mi ó pè ẹ́ ilé ti yá nìyẹn o ti break rule nìyẹn kan but ṣé jẹ́ mi tí o tẹ̀ mọ́ ní tọ̀mọ́. I had a direct mo ń gbé ní Olúyọ̀lé estate station mi wà ní Agodi but I had a microwave link with the station. Stop that program. You know, by the time tó bá jẹ́ pé ọ̀dọ̀ mi lẹ́tí wọ́n máa gbọ́ yẹn nǹkan ti dàrú ìyẹn ti sùn lọ. Head of department àti sọ kó tó dé director wọ́n everybody monitors no matter where you are even when you're on leave.
àní leave ọ̀nà mo wà ní leave station mi ò ṣe dáadáa kò possible ó ṣe wrong pronunciation àní kẹ́pẹ́ ẹ ní pé pronunciation ẹ wrong ọ̀la wàhálà ni but nígbà tẹ́ tó fẹ́ pè gan ò mọ pronunciation tí ò mọ yàtọ̀ ní Ògúnládé àti Ògúnládé ó ní àwọn Yorùbá tí wọ́n ti ń jẹ́ Ògúnládé ó ní àwọn Yorùbá tó jẹ́ pé Ògúnládé ni wọ́n ìgbà tó ń gan ò mọ̀ ṣé ó lè query anybody so NBC ló máa túbọ̀ bára mójútó ṣe ara wọn kọ́ dẹ̀ rí pé station yìí pọ̀ ju nǹkan tí àwọn economy lè gbé wọ́n dẹ̀ rí aláìpé ẹ máa wádìí àwọn tí kàn ń dá station lẹ̀ ṣé wọ́n lówó torí gàrí kọ́ là ń tà ẹ̀ ṣe èlùbọ́ owó yẹn lè máa wọ̀ ọ́ ẹ bá máa make profit lórí rédíò láyé WMN 1966 la break even títí WNTV ti fold up kò break even so ṣùgbọ́n ẹni bá ń retí profit kò ní business in broadcasting that is why in other countries Canada UK foundations no máa encourage jù láti ní to own them those who can get grants who give grants kì í ṣe pé wọ́n expect profit kì í ṣe station kan tí mo mọ̀ tó jẹ́ pé tí station bá gba owó ó ti lọ bá bank sọ̀rọ̀ tó yẹ bá ti wọ àkáǹtì station yẹn wọ́n kàn máa transfer sí personal account yẹn ádámà náà lọ ń tiẹ̀ oṣù kan oṣù méjì oṣù mẹ́ta oṣù mẹ́fà ọdún kan ọdún méjì staff ò ní gbowó ṣé staff tí ò gbowó náà kí lẹ fẹ́ kó ṣe so a nídìí àwọn àtúnṣe látọ̀dọ̀ ìjọba wọ inú NBC ó ṣe pàtàkì. tọ́ ẹ̀yin wa adúpẹ́ pọ̀ ní ọwọ́ yín fún àǹfààní tí ẹ ti fi sílẹ̀ fún wa láti gbé ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí ọ̀jọ̀gbọ́n Yẹmí Farounbi láti láǹfààní àti máa bá sọ̀rọ̀ láti nǹkan bíi wákàtí bíi méjì sẹ́yìn àti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ jíjẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ òkèèrè tọ́lọ́run sì ti fún àwọn náà láǹfààní nígbà kan rí láti jẹ́ aṣojú ilẹ̀ Nàìjíríà ní orílẹ̀-èdè Philippines a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀ṣun ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà tó ṣe mọ̀ wọ́n wípé àgbà ọ̀jẹ̀ ni wọ́n jẹ́ tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbóhùnsáfẹ́fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé àsọ̀rọ̀ ilé iná ọ̀jọ̀gbọ́n mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún àǹfààní tẹ́ fún wa láti bá yín sọ̀rọ̀. kí ni kéèmí náà pè é ọ̀jọ̀gbọ́n nítorí pé bí ó ṣe ṣe ètò ẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni ẹ nínú iṣẹ́ yìí nígbà kọ̀ọ̀kan tá a bá ríru yín báyìí àì máa rí yín náà o àì máa ríru yín káàkiri ó máa ń fi wá lọ́kàn balẹ̀ pé ọjọ́ ọ̀la yìí máa dà torí nígbà tá a báyìí láwọn tó gbé àṣà òdodo iṣẹ́ yìí tí gbogbo wa ò sùn ká kọrí síbì kan ó jẹ́ kọ̀ọ̀kan wa balẹ̀ pé yóò dà mo dúpẹ́ lọ́wọ́ yín. mo dúpẹ́ pẹ̀lú ọwọ́ yín lẹ́ẹ̀kan sí Adéoyè kan mi ló kọ mi á tún pàdé nígbà mi ẹ ṣeun. Thank you.